jìnnà sọ́ba lẹ́bẹ̀ẹ́ mẹ́fà kọ́bọ̀ mẹ́fà pa mí ni o ọbọ̀ pàrọ̀ mi rí ọbọ̀ mọ́ gbà mí láàní àpá bí ewé àpẹ́ adára lẹ́wọ̀ bí ọ̀sùnsùn ajímọ̀kọ̀ omi gẹ́gẹ́ bí ewé rírin àwọn ni wọ́n pa wọ́pọ̀ bẹ́yìn gbẹ́rù àgbàdókè ikú òní filẹ̀ ẹ̀yìn sòdì àrùn òní filẹ̀ ẹ̀yìn sọ dẹ́dẹ́. kábíyèsí o ẹ jíire bí o ẹ mọ jíire lọ́pọ̀ òlé àfìmọ̀jọ́ jíire nísàlẹ̀ bàbá jíire bí o jíire mi ò mọ̀ bí bàbá mi bá ti jíire àbùsẹ̀bùsẹ̀ ojú ọ̀rọ̀ nìyí ẹ ti bá wọn lẹ́ẹ̀kẹ́ omi òsì bàtà nìyí ẹ ti bá wọn lẹ́ẹ̀kẹ́ odò òṣùpá nìyí ẹ ò sẹ́ni ọwọ́ bọ̀ lójú rárá ẹ ti lé tètè ṣe bẹ́ẹ̀ gbọ́ ọ̀run tantan ẹ̀gbọ́n làpátá nìyí ẹ lé tètè ẹ yọ láàrin àwọn ìràwọ̀ ipá ọ̀kọ́rọ̀ èlùbọ́ nìyí tí tòdó gbàngànràn nínú oko ọjọ́ tẹ́ erin bá dégbó erin gbàgbọ́ ni ìran ẹ̀fọn ní gbọ̀dàn tí wọ́n bá ti wọ́ ọ sọ́dọ̀ àfẹ́ èyí ti dọ́jà kí gbogbo aráyé kan wá bu ìfọ́sà àtìyìn ọjọ́ tọ́lágẹmọ tàyín bá jáde èrò òsì gbọ́dọ̀ jà ikú ló ń bẹ lóde kàn yà fún yín òfò ló ń bẹ lóde kàn yà fún yín ìdààmú ló ń bẹ lóde kàn yà fún mi bàbá mi lágbo ọmọràn tí fi iná já ti fètè jà. kábíyèsí o. ẹ ṣeun ẹ kú. yóò dáa fún yín nǹkan ò ní ṣe yín o ìlú yìí ò ní bàjẹ́ o àwọn alásìkò ọba wa ṣe ojúmọ́ tó mọ́ lónìí ojúmọ́ ayọ̀ ni yóò jẹ́ fún wa o à ń jáde lọ báyìí à ní kelesu lọ́nà àwọn ará àṣáájú wọn bá wa ṣe o ìlú yìí ó tòrò yóò tùbà yóò túṣẹ. ọba tó wọlé mi ò mọ ojú bàbá ọba tó wọlé mi ò mọ ojú bàbá ọba tó. Ladies and gentlemen, the national anthem of the newly formed Ududuwa Nation. Tàgbéga
dá rárá mo kí yín káàbọ̀ sí orí ètò tòní orúkọ tèmi ni Adé ọmọ Owólabí Thomas láti Adéoyè compound ní Òkègúnyá ní ìlú Abẹ́òkúta ni wọ́n ti bí mi lọ́mọ mo kí yín káàbọ̀ sórí ètò tòní nítorí pé ohun gbogbo tó bá yẹni ló yẹni ó kún ọrùn àwọn baba ńlá wa ní pé kò mà kú yẹ adìyẹ o wọ́n ní mo súnmọ́ ba nígbà ẹgbẹ̀fà mo jìnnà sí ọba nígbà ẹgbẹ̀je àárín ọba fi ni ọba ń pa ṣùgbọ́n ọba mọ̀ wọn ara rẹ̀ ni wọn ò ṣe ń rí ọba fi o ọba tí ò bá mọ̀ wọn ara rẹ̀ wọ́n rìn fín dáadáa wọ́n rìn fín ọ̀rọ̀ kan ló ṣe pẹ̀ntúká sí mi lọ́kàn tí mo ní wọn ò jáde sí lórí rẹ̀ ní àṣálẹ́ yìí nítorí pé ẹ ṣáà mọ̀ pé tí ò bá nídìí obìnrin kan kì í jẹ́ kúmólú nítorí pé ìyẹn tó bá jẹ́ kúmólú nínú gbogbo wọn ikú ti pa bàbá ńlá bàbá wọn ni táwọn bàbá wa ṣe sọnù bí mo gbà bí mo gbà ó di ọwọ́ ẹ̀yin àgbà ó di ọwọ́ ẹ̀yin tẹ́ ẹ jù mí lọ mo kí n káàbọ̀ sí orí ètò yìí bó tilẹ̀ jẹ́ pé ọ̀gànjọ́ òru la wà mo rí gbogbo ṣe ń wọlé Kúnlé Ṣítà ni ẹ̀gbọ́n mi tí mo rí ojú wọn ní fèrèsé tí wọ́n yọjú wéréwéré yẹn ẹsẹ̀ ọba ẹ̀kú déédéé àsìkò yìí Olúwafúnmiláyọ̀ Adéjọbí Abel ẹ̀kú déédéé àsìkò yìí bákan náà Agbọ́ládé Kenny J ẹ̀kú déédéé àsìkò yìí ṣàlàfíà lẹ́wà Sagacity oh wow that's a big name ẹ̀yin èèyàn wa ibo là ń lọ gangan náà Yorùbá àti bámúbámú mo yó béèyàn kan jẹ bí ò jẹ kò sí ní tó kàn mí bámúbámú ni mo yó ìgbà wo la máa fi ọ̀tẹ̀ sílẹ̀ tá a máa fi làpálàpá sílẹ̀ tá a máa pa ọ̀tẹ̀ àbíkọ́ la máa fọ̀tẹ̀ sílẹ̀ tá a ń pa làpálàpá báwo la ṣe ń ṣe gangan tèmi bá ṣáà ti wà okay anybody tó bá wọn kó má wà okay wọn làwọn ọba wa ní lọ́wọ́ wọn dìsẹ́rù ṣùgbọ́n lójú tèmi ọba nìkan kọ́ ló ní lọ́wọ́ tó dìsẹ́rù o àwa gan fúnra wa pàápàá a ní lọ́wọ́ a dìsẹ́rù a tún dìsíbàdí pàápàá ọ̀rọ̀ mi dorí ò dorí ọba Aláké nítorí pé ní ayé àtijọ́ nǹkan tó jáde lẹ́nu ọba Aláké tó bá jáde lẹ́nu ọba kan wà ní òṣìgbà ni ọba ń gbọ́dọ̀ ṣìgbà láyé àtijọ́ tí ìlú bá rí bó ṣe rí lóde òní tọ́ba ọba rí nǹkan kan ṣe sí i wọ́n á ní kúrú ọba bẹ́ẹ̀ wọ́n á ní òṣìgbà tọ́ba bá dẹ̀ fẹ́ sọ pé kò ṣìgbà wọ́n á ní òṣè bí ọkùnrin ṣé nítorí pé ọba tí ò bá ti lè ṣe bí ọkùnrin ọba tí ò bá ti lè ṣìgbà irú wọn ò ń ṣọba ojo ni wọn nítorí pé a kì í fojú jọba nílẹ̀ Yorùbá ẹnikẹ́ni tó bá jẹ́ ojo kò lè gbadé tẹ́ bá rántí ọ̀rọ̀ kan tí wọ́n máa ń sọ wọ́n ní mi ò lè wá kú wọ́n ní kí ìjọ oyè ilé bàbá rẹ̀ ṣùgbọ́n àwọn ọba yìí wọ́n ti jẹ ọba náà ó wá ti di mi ò lè wá kú mọ́ thank you wọ́n ti wá di mi ò lè wá kú mọ́ wọ́n sì ti joyè náà ṣé kéèyàn tó joyè lèèyàn máa ní mi ò lè wá kú kì í joyè kò lè jẹ́ oyè ilé bàbá rẹ̀ ni ṣùgbọ́n tí wọ́n bá ti jọba tán wọn ò lè wá kú mọ́ ni ò nítorí pé wọ́n ti tán ìlàbẹ́ ẹ̀bẹ̀ wò ẹ jẹ́ àfúrá o ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀yin ọmọ Oòduà ẹ jẹ́ àfúrá ṣé bó ṣe yẹ kó rí nìyẹn àbí bí ò ṣe yẹ kó rí ṣé bó ṣe yẹ kó lọ nìyẹn àbí bí ò ṣe yẹ kó lọ ohun tó yẹni ló máa yẹni okùn ọrùn kò máa yé adìẹ nǹkan táwọn kábíyèsí wá ń ṣe yìí ìjó tọ̀nà ìjó lẹ́tọ̀ọ́ nítorí pé tí wọ́n bá ń ṣe lọ báyìí
àfàìmọ̀ káwọn ọ̀dọ́ má lọ rí bẹ́ẹ̀ wọ́n wò tí wọ́n bá sì rò pé kò ṣeé ṣe ó kù wọ́n kélédùà káwọn ọba kan wá jáde àwọn bàbá wa kí wọ́n máa sọ kò bá kùn gbé ọ̀rọ̀ mi rò pé wọ́n ti dàgbà tó kọ́ máa ṣarán tó bọ́ ṣe ń ṣarán yìí àbí nǹkan tí mo lè sọ ni pé àwọn ọba yóò dà pé wọ́n ń ṣarán ni ṣùgbọ́n wọ́n ti dàgbà débi kí wọ́n máa ṣarán ni. bóyá ẹni tí ò fi yẹ ẹni tí ọba ò sì tọ́ sí ni wọ́n fi jọba ló ṣe rí bẹ́ẹ̀ because kì í ṣe gbogbo ọba ilẹ̀ Yorùbá náà ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ àwọn kan ń ṣe bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ní wọn ò kì í ṣe bẹ́ẹ̀ àwọn ọba kan ọba tó máa ń wúyàn lórí ni àwọn ọba kan sì wà ọba tí wọ́n gbọ́dọ̀ fi ṣépè fún yàn ni nítorí pé iṣẹ́ ọwọ́ wọn ó burú jáì bámúbámú mu yó ní tàwọn ọba kan bámúbámú mu yó wọn ò fẹ́ mọ̀ bóyá ebi pààyàn kan àbí bí ò pààyàn kan wọ́n wá ti mú ọ̀rọ̀ ọba dé wọ́n ti sọ di nǹkan míì mọ́ wa lọ́wọ́ náṣálẹ̀ yìí wọ́n pe arákùnrin wa kan tí wọ́n bá mi dá sí ètò nítorí pé èmi àti wọ́n ti sọ díẹ̀ níbẹ̀ nǹkan tá a ti sọ ó jẹ́ nǹkan tó wú mi lórí gbáà ó jẹ́ nǹkan tó dùn mọ́ mi nínú gidigidi ṣùgbọ́n bí a ṣe ń ṣe láyé òde òní ó jẹ́ nǹkan tó kù púpọ̀ káàtó ó jẹ́ nǹkan tí ò rọrùn ó jẹ́ nǹkan tí ò dáa púpọ̀ ó jẹ́ nǹkan tí ò tọ̀nà ṣé ọmọlúwàbí ti sá lọ láàfin àwọn ọba wa ni àbí báwo ni ṣé kò sí ọmọlúwàbí láàfin mọ́ ni àbí wọn kì í wo ọmọlúwàbí mọ́ wọn lára kí wọ́n tó fi wọ́n jọba ni tí fábáṣà ti mú wọn téèyàn báṣà ti mú wọn bí godfather bá ti mú wọn báwọn tó juni lọ tó máa ń juni nù àwọn tí máa ń fẹ́ owó alágbáni létí tó bá ti mú wọn bóyá wọn kì í wo ọmọlúwàbí mọ́. wọ́n ní ká tó fìyàn joyè láàrin ìlú òun láti jẹ́ ni rere ṣùgbọ́n láyé òde òní àwọn bàbá wa wọn dàbí ẹni pé bóyá ó lè fi mí lẹ́nu díẹ̀ pé wọ́n ṣe bí ìgbà tó jẹ́ pé wọ́n lè jẹ́ ni rere ńlẹ̀ wọn o bọ̀ sáwa àwa tí wọ́n jọba lé lórí wọn hùwà ẹni rere rárá ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ló ń hùwà àbùkù nílùú ibi táwa ti wá tí ń ṣàbẹ́òkúta tí Aláké ti wá òwú lèmi èmi ò ń ṣẹ́gbà o Aláké òṣọba tèmi o ẹ̀yà là ṣàn láàrin ajénímù ní pẹkọrọ wọ́n ní awọ̀lúmọ̀tẹ́ ó mọ̀ wọn ara rẹ̀ ní ṣáà wá fẹ́ sọ pé àwọn bàbá wa ìwọ̀n mọ̀ wọn ara wọn ni àbí kí ni wàá dé tí wọ́n wá hùwà pàlàpàlà báyìí nǹkan tí wọ́n gbọ́dọ̀ bá lọ́wọ́ robó tó wọ́n bá lọ́wọ́ àwọn bàbá wa ọ̀rọ̀ tí ò gbọ́dọ̀ jáde lọ́wọ́ ọmọ ọwọ́ tí ò gbọ́dọ̀ jáde lẹ́nu àwọn ọmọ ìrìnsẹ̀ tí wọ́n ń jáde lọ́wọ́ àwọn bàbá wa àwọn tó yẹ ká máa wò kọ́ṣe táwa bá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ó yẹ kó bá wa wí kó bá pè wá sílùú kó pè wá sáàfin kó ní kò rí bẹ́ẹ̀ má ṣe bẹ́ẹ̀ mọ́ nǹkan tó sọ́hun ó kù díẹ̀ káàtó lọ́ọ̀rẹ́ bẹ̀bẹ̀ lọ́ọ̀rẹ́ tọrọ àforíjì lọ́wọ́ àwọn aráàlú ṣáà wá sọ pé káwọn bá lọ máa tọrọ àforíjì ni mo ní àlejò pàtàkì kan ní àṣálẹ́ yìí tí wọ́n máa bá a sọ̀rọ̀ ẹ̀rọ náà máa fi bá a sọ̀rọ̀ ẹ kálẹ́ bàbá wa. ọlọ́run á dì í mú o àwọn alálẹ̀ ilẹ̀ Oòduà wọn ní padà lẹ́yìn yín ní gbogbo ìgbà tẹ́ bá ti ń gbé ẹ máa rí gbé ni o. ìwà pálapàla táwọn ọba wa ń wù yìí
ẹ jọ̀ọ́ kí lẹ lè bá wa sọ lórí rẹ̀. ṣùgbọ́n ní Nàìjíríà ti ní oríṣiríṣi ọba ló wà tó fà á ní gbogbo ìwà àwọn ọba wa. lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ bàbá wa lárí ọba kan tí ń fagbó láàfin. mi ò bóyá ẹgbọ́n pa yẹn náà. bẹ́ẹ̀ ni mo máa fi èdè òyìnbó sí nítorí pé ó lè wọ́n third and fourth generation Yorùbá tí yóò gbọ́ Yorùbá padà tàbí sí ìlú òkè tàbí sí ìlú òkè òkun. màá sọ torí pé Yorùbá náà ní gbogbo wa ẹlẹ́sìn nípa mo fẹ́ kí àwọn bàtà ń gbọ́ every year àṣọ àdọ̀ létí ti program live àtàwọn later. àtàwọn wọ́n ti ní pé ṣẹ́rí generation àwọn Awólọ́wọ̀ àwọn Adékúnlé Ajáṣin àwọn gbogbo àwọn four generation yẹn kó di pé Nàìjíríà dá ní 90s. ó láwọn history kan kà àdẹ̀lẹ́mú wọn there is one thing tí wọ́n sọ ní Yorùbá they make some certain decisions why they know appointment. Yet there are consequences. But generally correct gbogbo àwọn mistake táwọn ṣe kì í ṣe pé I blame one because àwọn resources kan wà táwa ní this our present Yorùbá táwọn awọ́wọ́ ní their time. Tẹ́lọ̀ alákẹ́ tó ń ẹ jẹ́ ká padà lọ sí history ilẹ̀ Yorùbá. Let's go back to history. Ó predecessors ẹ̀ bàbá tiẹ̀ tó rule ní 1872 to 1962 ọmọọba Adéyìnrélé Adémọ́lá he reigned was born 1870 he reigned 1962. There is something common to between him and this present one. Bàbá ẹ̀ ló ṣiṣẹ́ pẹ̀lú àwọn British people. In one of the books I read, he loved England more than Yoruba land. mo à ń gbọ́ yín bọ̀ ó dà pé kinní ń crack díẹ̀díẹ̀ bóyá kí n fi aago mi pè yín padà. ok torí fóònù mi gba íńtánẹ́ẹ̀tì mẹ́fà kẹwàá ọ. ok ẹ fún mi ní ìṣẹ́jú kan kí n pè yín padà sà. ok sir. ẹ ṣe ẹ̀yin èèyàn wa ẹ sì fún wa láyè díẹ̀ láti yànnàná kinní hàn débì kan kẹ tó bẹ̀rẹ̀ sí pè wọlé ẹ jọ̀ọ́ mo fi ìyọ́nà Ọlọ́run bẹ̀yìn àjọ máa ṣe náà ni nítorí ẹnìkan kì í jáwàdé àjèjì ọwọ́ kan kì í gbẹ́rù dórí ni àwọn bàbá ńlá wa sọ nítorí ìdí èyí mo fẹ́ kí
ẹ bá mi fi ara balẹ̀ díẹ̀ ẹ gbà wá lákòókò díẹ̀ láti yànnàná bí ọ̀rọ̀ náà ṣe rí kájọ wá fi ojú ṣùnùkùn wò àjọ máa ṣe ètò ilé níní o èmi nìkan kọ́ ni ó dá ṣe nítorí ìdí èyí mo bẹ̀ yín ẹ jọ̀ọ́ ẹ fún wa ní ìṣẹ́jú díẹ̀ láti fi yànnàná ẹ̀ dé ibi tó máa lápẹẹrẹ ẹ jẹ́ kí n fi ẹ̀rọ mi pè àwọn bàbá wa padà kí wọ́n lè bá a dá sí ọ̀rọ̀ náà ní ẹ̀kúnrẹ́rẹ́ nítorí pé a ti jọ bẹ̀rẹ̀ sí sọ́tẹ̀tẹ́lẹ̀ ẹ̀rọ tí wọ́n fi ń bá wa sọ̀rọ̀ yẹn orí ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ yín máa pè sí nítorí ìdí èyí ni ó ṣe wò pé kí n fi mí pè wọ́n padà so that kò ní jẹ́ pé ìkan ń dí ìkan lọ́wọ́ àfẹ́ kí kankan dí kan lọ́wọ́ ní alẹ́ yìí nítorí pé a fẹ́ yànnàná ẹ̀ débi àfẹ́yìnrún náà débi tí ó ní àpẹẹrẹ èèyàn kan ń béèrè lọ́wọ́ mi lórí ẹ̀rọ wọ́n ní pé kí ló dé tí àwọn èèyàn fẹ́ ba ìran Yorùbá rẹ́ tó ń fẹ́ bàjẹ́ ṣé àwa la fẹ́ bàjẹ́ ni àbáwọn ọba ló fẹ́ bàjẹ́ àbáwọn aráàlú ló fẹ́ bàjẹ́ àbáwọn tó ní pé kí Fúlàní máa mú àwọn Yorùbá sìn gẹ́gẹ́ bí ẹrú ló fẹ́ bàjẹ́ tẹ́ bá lè bá mi pè wọlé arákùnrin wa Lúfọ́n ẹ bá mi pè wọlé kẹ́ ẹ jẹ́ ká jọ yànnàná ẹ̀ èmi àti ní ọ̀kan èkejì ayé mojúbà ayé mojúbà ayé mojúbà ẹ kú dédé àsìkò yìí mo rí yín o ẹ kásẹ̀ yín lẹ̀ o ẹ kásẹ̀ yín lẹ̀ mo rí yín o ẹ̀gbọ́n mi Wàsíù mo rí yín dáadáa pàápàá kí n ṣe pé mo rí yín díẹ̀ ẹ kásẹ̀ yín lẹ̀ mo rí yín ó yá ẹ jẹ́ kí a máa yànnà náà lọ́wọ́ dàbí pé ó máa dá báyìí nítorí pé àwọn èèyàn ní pé eléyìí tí mo fi pè yín wọn ní pé púpọ̀. wọ́n ní pé ẹ̀dálẹ̀. ẹ jẹ́ ká gbé ẹni tó pè yí ká wo nǹkan tí wọ́n fẹ́ sọ mọ́ ẹ hold on sir. Hello sir. Hello sir. Hello. Mo wà lórí ètò ní o ṣé ẹ fẹ́ bá a dá ṣètò yẹn ni àbí? Bẹ́ẹ̀ni sir. Sẹ́yìn lẹ kọ́ pé why did they want to destroy Yoruba race àbí? Oh, not really, èmi kọ́ o. Èmi kọ́ mo sọ yẹn o. Okay. Ọba sọ yẹn náà ẹ wà justified. Kí lẹ̀yin rí sí kálejò mi tó máa sọ̀rọ̀ lọ ẹ̀sọ́ tí yín náà sà à ń gbọ́ yín. Ṣé rí ó dà pé àwa gan a ní problem honestly nígbà tá a ti rí pósí nínú palace tó kún fún dollars nígbà tá a ti ń di pé à ń rí ọba tó mugbó nígbà tá a ti rí àwọn ọba tó ń ìwà jákujàku lóríṣiríṣiríṣi what else do we expect? What else do we expect? Nísìnyí àwọn complain pé ọba kan sọ̀rọ̀ kan tó yàtọ̀ sí nǹkan tí àwọn subject and agitate fún and we are all surprised. What do we expect? Cherry, long at the days there was a time kò tẹ́nì kan bèèrè lọ́nà pé tí bá rí ọba ṣe máa dọ̀bálẹ̀ mo kò wá should I dọ̀bálẹ̀ for ọba? Obas are nothing but human beings that are elevated to the position based on wọ́n jẹ́ family kan. Tí bá fẹ́ jẹ́ Awùjalẹ̀ lẹ́ni is all about waiting for the president Awùjalẹ̀ which I have respect for. But okay, when he passes away tó bá kàn dílé títí wa náà èmi náà vie fún position yẹn. But does that make me a good person? Kí ni moral credibility èmi fúnra mi tèmi fẹ́ jọba yẹn? We don't know much about these people. They just pick them because wọ́n lówó díẹ̀ lọ́wọ́. That's what they are doing right now. So why are we surprised? Why are we surprised? Eworu kini, I was shocked when I saw this gold mining kini ní Ìbàdàn. Ìbàdàn, the largest city in West Africa. Kí èèyàn gbé machine of that magnitude wọnú ẹ̀ and the governor of the state doesn't know about it? No. Sherry, let me say this. Èmi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé mi sákúrò ń lu yẹn o. Àwọn tó wà ń bẹ̀ tó ò bá rẹ́dì láti jà fún gbogbo àlá máa kú níjọ́ kan ọ̀rọ̀ Fẹlá ni
ó sọ pé if you see the thing wey I dey see, you sef go dey act the way I dey feel. But if you no act your own, one day of course we must die. Òtọ́rọ̀ ni a máa kú níjọ́ kan fẹ́ láti paru. Àwọn tó gbọ́ náà bàbá wa wọn ò gbọ́. Now we are the children fighting the system. But àwọn tá ti kúrò labroad làwọn là ń ṣe bẹ́ẹ̀ ní front gbogbo kìíní. You can imagine, I was talking to somebody in Nigeria 2 days ago, and she was telling me that really call me. I'm all about my own survival. Are you serious? My Trump survivor is an evidence and an example to you that Oyinbo Fenyimo, Awatati Wole yi, te ba re lomi to ba ma wole, eni e ma lagun ko to raye wole. So that means the doors are all closed. And then something okay, step outside, fight for your rights. And so no, first kiniko. Igba oni maku yo niku. Igba oni maku yo niku. I am Shadi. Well, it is nice you are doing this show today because this is the issue of the moment. So we have to talk about the issue of the moment. But for me, it's more of benefit and wasting time, Marawani. We are just wasting our time. They will not hear. They will not hear. These people they are the rulers. They don't see themselves as public servants at all more. At least, okay, you don't come by you boy shigba for bad okay, oba no gbegba ko shigba ko lo pare danu ko kuro laughing. Are the Egbas doing that? Are the Oloyes doing that? Nobody's doing anything. I remember the story of what's her name? Funmilayo Kuti. That is how society is supposed to be run. But what are they doing today? Nobody's doing anything. But we are here talking about it. I want to doubt I doubt so what are we talking about? Hold on, sir. Engineer wa tó wà lórí ẹ̀rọ pẹ̀lú wa. Ẹ jọ̀ọ́, ṣé ọmọlúwàbí ti kúrò láàfin ni àbí ọ̀pá àṣẹ gan àṣẹ tó wà nínú àwọn ọ̀pá àṣẹ ó ti kúrò ní ààfin ni àbí báwo ni gbogbo ẹ̀ ṣe wá dojú bí ẹsẹ̀ tẹ́lọ̀ báyìí sà? Ṣé rí nǹkan tó wà ńbẹ̀ bí irú ṣé kí n máa ṣẹ́ nìyẹn ti parí ọ̀rọ̀ tó ń sọ ṣé mo lè continue torí I have so many. Ọkùnrin tó wà lórí ẹ̀ tó pè láti Amẹ́ríkà á pè yín padà láìpẹ́ sà ẹ jẹ́ kí bàbá wa máa bá ọ̀rọ̀ wọn lọ náà. Okay, sir. Thank you, sir. Ṣé one of the points mo ṣe sọ history bàbá ẹni tó wà ńbẹ̀ yìí the same thing ló ṣe ẹni tó bá lọ ka history wa ẹ understand me máa tó ṣe sọ̀rọ̀ tó yẹn ó sọ point kan ṣe rí as of that time ó lead sí nǹkan tí Madam Ransom Kuti dey lead the revolution women revolution kan revolt in 1940s. Why? Because Baba was working with the English colonial master against the interest and the welfare of Yoruba people. You understand me? So this is the same thing. Then even Tebatunri Omo again, that is called Prince Justice Ademola, is the same thing, also in support of the Fulani. Remember during Awolowo's period, when Awolowo was sent to jail, this man was behind everything. Has said things change, things has not changed. Sharing got so far Yoruba ni pe I want to say this. We should not give up. We should always have our inner conviction. But at the same time, keep every Yoruba sons and daughters, everywhere all around the world, do your own personal research concerning your history. Concern not the history don't call Nile Nigeria. Understand me? It's because it's a distorted history. Research about your own history. Know where things have gone wrong. You understand me? Any Yoruba king, you understand me? Yeah. That is not ready to protect Yoruba people,
Yoruba land, Yoruba property. You know why? Because they are not protecting anybody. Even they themselves, they are not protected. You know why? Because their protection is at the mercy of the politician who can do and undo. It all started during the amalgamation period. When the colonial masters, they take our king, our monarch, and make them subject to politicians. That was when all began. We need to study and know better. And this is the problem and challenges we are facing today. And then there are some of us today who will say, we should not continue to say, we continue to say, oh, we have royal father, that nobody must insult them. Yes, that is a royal father or a Yoruba king that when he became a king, he passed through the prescribed order. I want to say something now, and I want everybody to take, if you have a pen and paper, to write it down. No Yoruba king who said he's a born-again Christian and is a Yoruba king, he needs to resign. No Yoruba king who say he has become Islamic scholar, Islamic cleric, and become a king, he should resign. He's not qualified. Any Yoruba king who is a former army or a former navy or a former air force or a former military officer, like the one that is speaking from that land today, they are not qualified. Why? Their profession, we honored their monarch system they are supposed to run. When did Egba land become? Egba land was a kingdom. When did it become part of Nigeria? 1898. People should go and study. They were different people. They were a different kingdom. But these are part of the work and the structure and the divisive attitude of the colonial master. You understand me? So when some of us will say, oh, we should not insult. Yes, we supported it. It's our culture. It's our tradition. It's in our heritage. We don't insult elders. We don't insult our king. But that is a king who passed through the prescribed order before he became a king. You know, there's something I used to say when I was growing up. Anybody from Ikere Ekiti, they will know what I'm saying. If my mom said to my dad, something happened within the family, and say, I want to go and report, not even to our father, who is Olukore of Ikere, I want to go to Ogo Ikere and tell him what happened. My father will be begging. Is that the same type of king that we have in Yoruba land today? No. This is not the time. This is not the same time. You understand me? So, when we say, oh, others should not insult us, our leaders, but do you know why? Is there any other insult? Take note, every Yoruba listen to me, sons and daughter. We should not insult our elders. Okay, yeah, we are not insulting them. Is there any insult more than what the Nigerian government said? They should sit down there, our Yoruba kings, they sit and watch Nigeria turn our royal fathers, our traditional monarch, they turn them to become those people who are representatives of our culture, our heritage, and turn them to ordinary toilet paper. Is there any insult more than that? We are a people of the same language, of the same culture, of the same religion. Before Christianity and Islam came, to those who are hearing me, thank God this program is being conducted in the United Kingdom. I want to ask everyone living in Scotland, in Wales, in Northern Ireland, and in England, can the Queen of England be subject to the local government chairman in England? Never. Not possible. It's not possible. It will never happen.
And then I want to tell our hearer and our viewers tonight. When you look at the Yoruba monarch system, it pre-existed the British monarch. People should study history. Let me answer another question again. Because we are, you see, our eyes needs to be open if you want to fight, so that we can know what we are fighting for and how to fight. Can the king of Saudi Arabia be subject to the local government chairman in Saudi Arabia? Never. Let's go to my backyard here, Spain. Can the king of Spain be subject to the local government chairman? The answer is no. But you know what? The predecessors of some of our kings, on their watch, including our present Alaafin of Oyo, they watch when they manipulated all those things and make them subject to politicians. I will say this, majority of our traditional rulers today, they are influencers. They are no longer decision makers the way they used to be. I call them influencers. They were supposed to be responsible to speak on behalf of Yoruba people, to defend our land, to defend our family, to defend our property. They should not continue to encourage that Yoruba sons and daughters should die inside Nigeria. They should not be preaching to us to endure the abject poverty that we are all going through. And I'm saying this categorically. Any Yoruba traditional ruler who says he chooses Nigeria over the safety of Yoruba people, do you know what I call them? What do they you are call our them? number one enemy. Our number one enemy. Yes. Any Yoruba king who stand up publicly to speak on behalf of Nigeria against the Yoruba land is our enemy. I don't care the caliber of that king. The primary purpose of a king is to protect the people, their land, and their property. It should be Yoruba first, not Nigeria first. Any one of them who fail to talk about the random killing going on across Yoruba land, they are not fit to be a Yoruba king. And their time is up. We can assure them. Their time is up. And we are getting there. The momentum is building. We are getting there. And when you see them defending Nigeria, do you know why? They are doing it not because they are afraid. They are doing it not because they are scared. It is because of their selfishness and greediness. And another thing, they don't want to lose the feeding bottle that the Nigerian government put in their mouth. That's the reason they are doing what they are doing, not that they don't know the truth. If we study our history very well, how many Ooni of Ife have you seen who say he's going to go and meet the president? How many of Alaafin of Oyo have you seen? Or Alaki of Egba have you seen? Or Iwi of Eado? You want to go and see a politician? None. None. Yes, sir. Yes, sir. It will be, Sherry, we that are Yorubas, Yes, sir. it will be completely wrong and unfair to put all the blames on Nigeria and then not look at the position of our traditional rulers. I'm asking every Yoruba sons and daughters listen tonight. Few years ago, 2017, 2018, I used to think that, Hausa is the major problem. No. Fulani is the major
problem. But you know what? Yes, I want everybody listening to me tonight to ask themselves a question. When you take a mirror, the way I'm holding this while I'm talking to you, this phone is like a mirror. I will not see you, I see myself. Yes. In the mirror. Every sons and daughters of Yoruba, take a mirror and look at that mirror. You will see yourself. Your internal problem first before the external. Ask yourself a question. Ask yourself the following question. Has any Igbo man, a Nupe man, an Ijo man, an Igbo man, an Ishekiri man, a thief man, a Hausa man, a Fulana man, became governor in Yoruba State? Senator in Yoruba State? No. House of Rep or House of Representative? No. Has any of those people I mentioned became chairman of local government? No. None of it. It is our people that put us in this situation we find ourselves. And I want to say this. It is very shameful for me to say what I want to say now. As a patriotic Yoruba citizen, majority of Yoruba kings, they are mere local government civil servants. Mere local government civil servant. Yes. It is shameful for me to say, but that is the conclusion I've arrived at. So, going forward, is it the only Obas that behave like this? Or everybody else is behaving like that? It's not the all Yoruba, but how do we know? I put an indicator when I was talking now. Any Yoruba king who publicly or in any conference deal, or maybe you don't even speak publicly, through their actions shows or indicate that they want to keep the destiny of Yoruba race in Nigeria. Those are the class of Yoruba kings I'm talking about. Those are the class. You know the Yoruba politicians are, Yes, sir. They have succeeded in helping Nigeria. Oh, this is so. See, I want everybody to listen to what I want to say. The Yoruba politicians, the Yoruba stakeholders, the Yoruba elites, they have succeeded in helping Nigeria to kill all the traditional institutions in Yoruba land. As a result of this, like the point I made earlier, and as a result of it, the Yoruba Obas are the mercy of the local government chairmen. True. Why? Because our politicians, they as their own watch. Even there are some states that fall into Delta State today. Yorubas, some cities, some towns, at their watch, what were they doing? They kept quiet because they were benefiting from the system. They kill our traditional institution. They make it desolate. They degradate our traditional institution. Our resources across Yoruba land have been plundered at their watch, and they kept quiet. They tell us to keep quiet, but there is a new generation of Yoruba who are rising up. And we will defend the integrity and the sovereignty of our nation. We are a special people. We are a special race. When I listen to what Alake Aregba was saying, oh, Nigeria is one nation. It's our nation. It's the 250 million people in the world. They cannot. The world will not quiet. No place will change them. If you go to civil war, he's talking nonsense. Even the whole world, including all the 5 permanent seat members of Security Council, who kept quiet? America, United Kingdom, France, Russia, China. They will all pay for it. Yoruba máa ń pòwe, ọ̀run yàbọ̀, kì í ṣọ̀rọ̀ ẹnìkan.
If they keep quiet, they will also pay for it. We will pay our part. They will pay our part. Nobody is interested in Nigeria. Nigeria is not created by any nationality that is within the country. Those who created it, they created it for their own interest. But we will not continue to blame them. We need to rise up to the task. If our own traditional ruler can no longer defend us, who will defend us? Our politicians are not defend us. They can't. The other two religions that they can't, because they are all foreign religions to us. They are aliens. Even though I'm a Christian. They are following the same system. So I encourage the Yoruba Obas who have not sold out, or those who think they have gone the wrong way, they can retrace their step back and come back home and defend our land. I grew up in former Ondo State and never see a dead body on the road, and we are walking past. It never happened. I've never seen it in my life. But today it becomes normal. It becomes normal. And I want to tell our viewers, thank God I'm talking to you. This TV station is United Kingdom. Visit the Buckingham Palace and see. And look at how they have made our own traditional palace. They have turned our own traditional palace to a museum where they put people in and just feed them and make them to continue to lie to their people daily. That is what they have done to our traditional institution. It's our responsibility, sir, to stand up. Not every Yoruba king have sold out, but by their word we shall know them. Because it is what is in your heart you will speak out. So all those issues of, we need to respect them. Let me bring this down home to every Yoruba listening to me. You know, they will tell us, especially those of us who came to Europe and live among the white people, and say, parents don't respect their children, but they teach only their children to respect their parents. They are liars. They are liars. Our parents respect us. They honor us. Let me give an example. Sometime, when we were young, sometimes my mom want to send me or my brother, my junior brother, my son, an era. Maybe we feel reluctant, we don't want to go. One blessing, we just stand up and what our mother. What is that? Is that not honoring us? Is that not respecting us? True. But they fabricate lies and say our parents did not honor us, our parents did not respect us for their own financial, for their own gains. So, I don't want to take much of your time, sir. Understand, and my viewers, I want other people to contribute. Understand me? Any Yoruba king, whether they speak in their palace, what are they afraid of? This is my question to them. What have they got to lose? Yeah. I want to say this before I go, sir. Yes, sir. Most of us today, in Europe, in Russia, in Ukraine, in former Soviet Union, in America, in Australia, we ran out of that country because our traditional kings did not take their full responsibility. Majority of Yoruba today ran to, few weeks ago, they said 5,000 Yoruba, they are refugee or wherever they are in Republic of Benin. True. Some of our kings, it didn't touch them. It didn't touch them. They don't care. But what is coming, they will care. What is coming? Yes, they will care. You know, I say something always, every time. The resources that we have, this present Yoruba generation, the Awolowo people, Awolowo generation, they don't have it. True. We will use what we have to fight them. Fulani is not a major problem. Our major problem is our tradition. Even our
politician is just that's a small part of it. It's a small part of it. And one power, they have to stand their ground. This is the time. Did they think if we have Yoruba nation, they will be subject to local government chairman? Never. It will not happen. We will restore our traditional institution back that the way it is before, the way it was before. It is a system that they came. This one that wrote my 14 years in Yoruba country. People should go and get that book and read it. He said, when I came and I arrived, I never saw such an administrative, well-organized structure. This was a woman who came from Europe. People should get that book and read it. So what are we saying? Any Yoruba king, Sherry, I want to say this. If you like, bring Jesus Christ to become president of Nigeria. Nigeria will not change. Nigeria will not be good. If you like, bring Muhammad to become president of Nigeria. It will not change. Even me that I'm talking to you, if you make president of Nigeria, it will not good. You know why? Not because I don't want to do what it is. The things that I would like to do, they will not allow me to do it. True talk. If you make, let me say this, if you make me president of Nigeria, if you allow me to do anything at my disposal, everybody from 1959 to date who has participated in one politics or the other, or a stakeholder, either chairman, local government, whatever we call it, state government, governor, senator, house of rep, I will get rid of everybody. Would they allow me to do that? Because if I don't get rid of them, they will not allow me to do what I'm supposed to do. Yes. So it doesn't matter who becomes the president. Nothing can change. Nothing can change in that country. The only thing, and I want to say this before I go, 3 factors makes a nation to develop. A common people with the same language, Yes. common culture, and then religion. And when we say religion, there will be a majority religion. Take those 3 factors. Let's pick Rwanda. Because if I say Europe, some people listen to say, I only talk of white people. Let's pick Rwanda. They have 98% Christian. The same culture and language. That's why they can develop. Let's pick UAE. Majority, 98% Islam. Language, the same thing. Culture, the same thing. You go to Nigeria. Do you have majority language? No. Do you have the same culture? No. Do you have the same language? No. Even some people have been brainwashed to think English language is even their language. And our brother who have all the prize in literature, Wale Soyinka Prof, he was speaking the other day and speak all his grammar in England. What does the king tell him? Told him. He said it's not your original language anyway. Yes, Guns, I'm really appreciating you. You have given it to us raw. If you have time, make sure you check the comment on YouTube. You will see what people are saying about what you're saying. Thank you so much, sir. Thank you. We will get there. We don't need to give up. God has chosen you and many other people. Let us begin to fight and move forward. We will get there. It gets to a point, those obas, they will retract their step and come back and do what is right. Oba Yoruba ni wọ́n ń ṣọba Igbo land. Wọ́n ń jọba. Gbogbo àwọn tán ni wọ́n jẹ́ Sẹ́ríkì Emir, kò sí kan tó ń jẹ́ Emir nílẹ̀ Yorùbá. Kò sí kan tó ń jẹ́ Emir. Ọba la ní is called Yoruba, our traditional monarch. Ọba wa. Tọ́ máa sọ pé ọba ní kàn pè é, wàá tọ̀ sára ni, ìkan tó ń pè ní ọba nìyẹn. Guns, I'm really appreciating you. That is what makes us great. We have to go back to that traditional institution. We have to go back. The people who colonized us, they knew that is where our power was. They knew that is our strength. Anybody fẹ́ ṣe pastor, a máa ṣe pastor ní ṣọ́ọ̀ṣì. Anybody fẹ́ ṣe bully,
Buddhism, I'm a Buddhism, what's the problem? Yes. We've been doing that before. Every religion practice their own religion independently, and there's no problem in Yoruba land. There's no problem, sir. Need the same family. Muslim or Christian níyàwó. It's just consider. Gbogbo àwọn people wọn náà orchestrate gbogbo ẹ̀. Now ẹ̀rí kí náà ló ṣẹlẹ̀ ní Kwara State. Wọ́n hijab. I post it on my page today. What is the originator of where the origin of hijab? What is the purpose? Anybody interest, go to my page and watch it. Is there? I watch it for them. The origin of hijab, they want to kill themselves. Hijab or no hijab. Religion. Christianity wá láti Israel. Ṣé bó ṣe ṣe Christianity ní Israel náà ṣe ṣe ní Nigeria? No. Islam wá láti Saudi Arabia. Ṣé bó ṣe ṣe ní Saudi Arabia náà ṣe ṣe ní Nigeria? Àwọn tán ti gba ẹ̀sìn sódì. Wọ́n ti gba Christianity sódì. Wọ́n ti gba Islam sódì. Wọ́n ti fi weaponize gbogbo Africa. Ẹ lọ tún wà yín ṣe. Gbogbo ọmọ Yorùbá go back, a máa padà sí èdè wa, àṣà wa. That is the only way forward. Àwọn òyìnbó dẹ̀ mọ̀ nǹkan tó máa fún wa ní total freedom nìyẹn. Máa ní page yín sir. I want our viewers, I want to say something. I will put a links there tomorrow sí orí program yìí ní under comment. Àwọn ará ìlú ìyàwó mi, àwọn láti Ukraine àti Russia, wọ́n lọ kọ́ Ifá language and Ifá tradition. I need to show them a Japanese doing Ifá. A Japanese man. Àwa wá dúró. Àwa dànù. Àwa máa sọ grammar káàkiri. Ẹ ṣé gan ni sir. Ẹ jẹ́ kí n fi ilẹ̀ kẹ́ máa lọ so that I can entertain some other people. I really appreciate your time, sir. Thank you. Thank you so much. God bless, sir. That was Engineer Adebayo Adamolekun. It's midnight. It's past. It's about 2:30, quarter to 3. About nearly 3 o'clock where he is, but he still managed to find time. I'm gonna bring another fine gentleman that knows what we're talking about. Ekalesa. Ẹ máa bá a sọ sókè díẹ̀ jù bẹ́ẹ̀ lọ káwọn èèyàn lè gbọ́ yín o. Kẹ́ má jẹ́ àwọn ará iléeṣẹ́ o. Ẹ kú iṣẹ́ náà. Ẹ ṣé sà. Ẹ ní ṣèṣe lágbára náà. Àmì ẹ̀ṣẹ̀ Èdùmàrè. Bẹ́ẹ̀ Nàìjíríà ọmọ yín akóredokódólé. Àmín. A ṣe sọ àwọn ọ̀rọ̀ lẹ́ni tó lágbára àbí bẹ́ẹ̀ kọ́. Bẹ́ẹ̀ni sà. Ẹ ti rí àwọn nǹkan tá a sọ ń bẹ̀ díẹ̀díẹ̀. Mo fẹ́ sọ kíní kan ní alẹ́ yìí kí gbogbo àwọn tó dẹ̀wọ̀n bẹ̀ kọ́ máa gbọ́ mi. Kò jábọ́ ní ẹnu mi rí. Ìgbà tí wọ́n pè lọ́ mi nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, mo fọgbọ́ dọ̀jì ẹ̀. Bọ̀ máa sọ ní alẹ́ yìí fún gbogbo yín kẹ́ gbọ́. Àtàwọn tó dẹ̀ mọ̀ sí. Buhari ti kú. Adébóyè dẹ̀ mọ̀ pé Buhari ti kú. Because ní máa sọ fún Ọ̀ṣínbàjò máa sọ fún tòótọ́ fún. Ọ̀ṣínbàjò mọ̀ pé Buhari ti kú. Aláké Ọ̀ọ̀ni gbogbo mọ̀ pé Buhari ti kú àti Tinubu. Kí ló wá ń ba àwọn Yorùbá leader? Kí ló ń bà wọ́n lẹ́rù? Ohun tí wọ́n dánwò tó bá kó wọn sínú ẹ̀wọ̀n yẹ wọ́n, ó yẹ kó kó wọn sínú lọ́kàn máa jó wọn ni. Wọ́n bìtẹ́ gbogbo ọmọ Nàìjíríà. Síbẹ̀síbẹ̀ wọ́n tún ṣe ń bùgà. Ẹni tó ṣe oògùn yẹn fún wọn orí ṣe, àmọ́ oògùn yẹn ti lóko. Ìgbà tí ó bá bẹ́ẹ̀ ló lóko. Ìgbà tí nǹkan tá à ń sọ yìí tó bá bẹ̀rẹ̀, orí ọba mi wọ́n á gbé orí ọba mi, wọ́n ṣe gbé ọ̀pá àṣẹ ọba Arẹwà Èkó. Nǹkan máa ṣẹlẹ̀ kí máa ṣeré. Because ibi tí ọ̀rọ̀ ń lọ ń sìn, wọ́n ti ń fojú wọn ní kọ̀ọ̀kan. Ó dẹ̀ ká rántí kíní kan pé kò sí nǹkan tá a mú wálé ayé. Kò sí nǹkan tá a máa mú lọ. Kí wá ní mission wa? Kí ni mission wa ní ayé yìí?
ṣá wá sílé ayé láti balẹ̀ ayé jẹ́ fún àwọn tá a bí ni àbí a fẹ́ tú ayé ṣe fún wọn kán lè rí ayé ṣe kán lè rí ògo lò kán má di ẹrú àwọn ẹlẹ́dàkejì. Ó dùn mí pé táwọn àwọn ẹni rere ló máa ń kú kíákíá. Irú woman tó kú ní London yẹn mi ní bá wọn sọ̀rọ̀ mọ́. Sister Yem. Bẹ́ẹ̀ ni ikú ò ṣe mú Tinubu lọ kíákíá báyìí. Bẹ́ẹ̀ ni ikú ò ṣe mú àwọn ẹni ibi Nàìjíríà lọ kíákíá báyìí. Èmi mọ̀ kíní kan dájú wípé àwọn orí adé gidi ò sí ńbẹ̀. Àwọn ọmọ àlè wọ́n gbé sórí ìtẹ́. Ọjọ́ ò lẹ gbọ́ ọba Òwò kó sọ̀rọ̀ jáde rí àbí Àwùjalẹ̀ àbí àwọn ọba tó ẹ pé orí àpèrè bàbá wọn tòótọ́ ni wọ́n wà. Ó ṣọ̀wọ́n kẹ́ tó gbọ́ wọn kún sọ̀rọ̀ síta. Kọ́ sọ̀sọ̀kúsọ. Kọ́ sọ̀sọ̀kúsọ. Nǹkan rere dẹ̀ wà ní ọwọ́ wọn. Àṣẹ dẹ̀ ṣe wà ní ọwọ́ wọn. Mo fẹ́ sọ nǹkan kan fún yín ní alẹ́ nígbà tí mo wà ní Spain. Wọ́n fẹ́ ṣe investigation kan. Wọ́n rí investigation yẹn ṣe. Ọ̀gá mi ó dẹ̀ bọ́ súùtù ẹ̀. Ìgbà tó máa bọ́ súùtù ẹ̀. Súùtù tó bọ́lẹ̀. Ó ní Fẹ́mi. Mo ní sá. Ó ní what you abandon. I think that cannot survive. What you people abandon will grab it from you and will give you what is destroying you. What is that? What a bay far, or das autumn, or das or see, or das autumn, or das or see. But then he can debicon. I'm a debit, I'm a lossito. I'm a debit, I lost it to Adébẹ̀tán ìyá tá a bá ń bẹ̀yìn bó mà ní níṣẹ́ lójú ayé ń dán mọ̀nàmọ́ná báyìí àtàwọn èrè méjì kan báyìí bẹ́ẹ̀. Ìgbà tí mo wọ ọbẹ̀ ìyá yẹn nìkan mú mi jáde. Ọ̀gá mi fi ń yé pé wọn ò lè mú mi jáde kò possible. Ara wọn ni mí ó ní ó tí wọ́n gbọ́dọ̀ mú mi jáde ni. Ibi tí yẹn ti ń bá sọ èrò tó ti ń bá sọ ọ̀rọ̀ tó ń bá sọ. Èrè máa bẹ̀ sí ń gbìn tara ní èrè tèrè ṣe ṣe làwọn security máa wọlé wọn ní kó mú mi jáde mo wá lọ dúró sí ẹnu ọ̀nà mi jáde tán the next tí máa rí ní ìgbín orí ìgbín ni wọ́n fọ́ tán da omi ìgbín sórí èrè yẹn kò pẹ́ ni wọ́n ṣe kí ni ọba Spain kò pé ọ̀sẹ̀ yẹn ni ọba Spain resign. Dúdúmà lọ́lọ́run Dúdúmà ni Ọlọ́run tí Spain ń sìn. Dúdúmà ni Ọlọ́run wọn tí wọ́n sìn. Yorùbá ẹ jẹ́ á ronú wò dáadáa ẹ jẹ́ ká pọ̀ sí ọkàn ká kúrò nínú ìyà yìí. Olúwa gbé wa o bọ̀ wípé àní gbá Odùduwà àgbà tòótọ́ mistake kankan ti wáyé but a máa rè try kíákíá láti plan kíní yẹn a lè máa gbálẹ̀ Yorùbá àgbálẹ̀ Yorùbá nǹkan tí mo kò máa sọ nìyẹn. Ṣùgbọ́n àwọn tó pera wọn ní ènìyàn Ọlọ́run Nàìjíríà inú 100% wọn àwọn tó jẹ́ èèyàn gidi nínú wọn ju 1% lọ mọ́. Wọ́n ju 1% lọ. Wọ́n ju 1%. Àmọ́ ibi tán fẹ̀yìntì àmọ́ wọn dáadáa. Àmọ́ ibi tán fẹ̀yìntì. Mo rí ń sọ̀rọ̀ ẹnìkan Sam Ojo ẹ rántí. Yes ó sì sọ lóyún Sam Ojo ti gbá mi rí. Wow. Sam Ojo gbá mi rí. Àti ẹni láti pèsè orí show morning gba yẹn sọ fún un. Sam Ojo sínú àwọn ọ̀rọ̀ tí mo rí ń sọ fáàtì wà ń bẹ̀.
Sam Ojo ti gbá mi rí. Sam Ojo ti gbá mi rí. Ẹ ti rí ibi tí èèyàn ti ní mọ́tò ẹyọ kan tó gbé lọlé tó fi ń ṣe fàájì káàkiri. Ó dẹ̀ fẹ́ padà, ó dẹ̀ ní ìdòwò, ó dẹ̀ fẹ́ tà á. Tán dẹ̀ ní kó lọ gbé mọ́tò tọrọ fún pásítọ̀. Ẹ ti rí rí. Mo dẹ̀ sọ pé orí àyìn ara bí yóò pé o. Kì í ṣe Sam Ojo nìyẹn o. Kì í ṣe Sam Ojo nìyẹn o. Kì í ṣe Sam Ojo mo sọ yẹn o. Ẹni tó tún sọ ẹni tó dán eléyìí wò, bàbá tó wà ní orí òkè èrì o ló dán eléyìí wò. Mo dẹ̀ wo títí kórè bàbá yìí ò pé o. Wèrè ẹ rí bàbá tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn sọ̀rọ̀ dáadáa. Bí Jésù Kristi bá padà wá sáyé tó bá ṣèjọba Nàìjíríà á fèlè tipátipá ni. Bàbá Ọbásanjọ́ náà ti sọ́njọ́ sí ní pé tí Jésù Kristi bá dé kò lè tún Nàìjíríà ṣe láéláé. The only solution ni kí Yorùbá máa lọ kí èdè wọn pọ̀ ẹ̀. Nǹkan tó lè ṣe ní nǹkan tó lè ń bá àwọn ọba yẹn lẹ́rù ni pé táwọn bá lọ tán àwọn ọmọ tó wà ń ta yìí wọ́n burúkú wọ́n máa lé wọn dànù kó lórí oyè ni. Ṣé wọ́n ti wúwa ẹ̀ ní bàbá? Kí ló rí? Wọ́n ti wúwa kán lé wọn sọnù. Wọ́n ti wò wọ́n ti yẹ̀ wò pa ọmọ yìí wọ́n bá débẹ̀ tó gbogbo àwọn pátá máa lé dànù pátápátá àwọn ọmọ yẹn máa lé àwọn tó tọ́ wọ́n dẹ̀ máa lé wọn tó tọ́ dànù. Mo pòwe fáìlì kan lọ́jọ́ kan mo ní mo bá yín dà nǹkan papọ̀ ẹ dẹ̀ dà mí. Mo ní ẹ wò ẹ pé Aláké kẹ́ ẹ sọ fún pé ọmọ lágbájá báyìí orúkọ ìyá ẹ̀ òun lélẹ́yìí. Mo ní mi ń ṣèyàn lásán. Tó bá yẹ̀ wò mo ní kó tó pé ọdún 4 mo ní ẹ̀tẹ́ máa jáde. Ẹ̀tẹ́ máa jáde. Ó ní ó máa gbọ́ ó ní àjọ̀nú wo lèmi jẹ́. Mo ní ń ṣàjọ̀nú mi ń ṣe èèyàn lásán ni mo sọ fún yín. Mi ní sọ jù ẹ́ lọ fún yín. Ṣé rí ìjì kan máa jà Nàìjíríà o? Ìjì yẹn máa jà o. Ìjì yẹn máa jà. Ìjì yẹn kì í ṣọ̀rọ̀ ogun ni. Bọ̀ ìjì tó máa jà ní Nàìjíríà yẹn ẹ kàn máa gbọ́ pé àwọn bí ọba àwọn bí ọ̀dàlẹ̀ gbogbo nǹkan máa kún kọ̀ọ̀kan ni wọ́n máa kú léraléra ni. Wọ́n máa kú léraléra. Tó bá ti wá kú léraléra tán yẹn ẹ̀rù á wá bá àwọn yòókù. Àwọn ẹ̀ẹ̀mejì ló máa jà. Ẹlẹ́ẹ̀kẹta ni lẹ máa rí ẹnìkan ṣoṣo tó máa wá dúró pé gbogbo nǹkan tó ní láyé òun gbélẹ̀ pé dídán agbọ́dọ̀ kúrò ẹ lọ kọ̀rọ̀ yìí lẹ̀. Kò dẹ̀ pẹ́ mọ́. Odò àgbèwà lágbọ́n Olódùmarè. Adélẹ̀ lérí. Àmì àṣẹ. Thank you. Ọ̀gá mi gangan mo ti rójú yín tó ń dán. Ẹ gbóhùn sókè sà. Ẹ kú ètò mi sáré. Àwárí yẹn o. Èyí tí mo gbọ́ yìí ó kàn mí lómi náà. Ti ọba Aláké dọ́rọ́mọ Ẹ̀gbá lèmi. Lápá ibi síbẹ̀. Ọmọ Ṣàjẹ́ ni mí, Òkè Ṣàjẹ́. Ṣé Gbábẹ́òkúta rí? Àwẹ̀ a máa ń lọ lé ní gbàgbà tí bàbá rẹ̀ ti kú so à ń lọ bẹ̀. Ẹ̀gbá abroad lè. Ẹ ti gẹ̀ẹ́tì Ẹ̀gbá abroad Washington ni mo ti ń pè. Ṣé rí ìsàlẹ̀ nǹkan kan ó kàn mí lóminú? Ó dẹ̀ ó take me back to memory lane. Ǹjẹ́ rántí ìgbà tá àgbọ́njú táwa ń ka slave trade? Ṣé o ti yẹ yín? Tí wípé nígbà táwọn colonial masters wá, ṣé ẹ mọ̀ pé ìwà tó ń hù ń gbà yẹn tó ta àwọn èèyàn wa, àwọn ọba ìyọ̀nà tà wá gbà yẹn. Bẹ́ẹ̀ni, wọ́n ní bàbá Aláké gangan wà ń bẹ̀. Ṣé ti rí iṣẹ́? Ó ta àwọn èèyàn wa, ẹ tún wá wò ó sìn, òun ló tútù bẹ̀rẹ̀ sí ní ṣe yìí. Tí wọn kò ṣe pé ṣé ò ṣe gùn ṣá? But àwa nígbà tó bá anything tó bá gbà la máa fún, tó bá kọ kí a máa pa wọ́n lẹ́ẹ̀kọ̀ọ̀kan a máa pa ogun
rí nìyẹn kí ló sọ fún yín ní ohun tí kò ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá rí ó máa bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní ìtajọ fọwọ́ sí tó di èyí kí àwọn ọba kó máa gbọ́ mi mọ̀ bóyá àwọn ọmọ wọn àbáwọn ọgbẹ́ kó máa gbọ́ tó bá jẹ́ pọ́n lẹ́sìn sí program yìí kó máa gbọ́ o ìwà tó wù nígbà slave trade òun ló tún bẹ̀rẹ̀ sí ní wáyé pé kó máa ta àwọn èèyàn wọn tún bẹ̀rẹ̀ sí ní gba owó láti tún tà wá láti wá kó lè kó ẹrú àtúfẹ́ gba freedom ó dàbí lẹ́nu pé bàbá ìyá ó wá publicly ó dẹ̀ tún wá ń sọ ọ́ so èmi ò ní sọ púpọ̀ jù yẹn lọ ṣùgbọ́n nǹkan tẹ́mi kàn máa sọ ni wípé kó má rò pé bó ṣe sọ ọ̀rọ̀ yẹn kó máa lajú kan kó máa díjú kan ni o because ibi tí àwọn èèyàn ti mí ní gbogbo wọn dé ó tọ́ mo ti sọ fún yín ibi tí àwọn èèyàn ti sún kàn gèrè Mr. Adé kàn gèrè ọba gan bí ti ẹ̀rọ pọ̀ máa ní respect fún ọmọ lọ́wọ́ tàpá yìí ó bá máa ṣe gbà ní kọ́ bá bọ́jà gbé pápá máa da gbé ẹ̀rù kọ́ dàrú kó tiẹ̀ wá ní in fact táwọn bá ṣọ́ra gan kó má jẹ́ kó máa lọ máa dá lọ́sùn palace gan táà ní rẹ́ni kankan nu wọn wọn ní kúrò ẹni kankan nu wọn mọ́ ní ní sọ jù bẹ́ẹ̀ lọ. ẹ ṣé gan ni sir mo really appreciate time sir thank you for getting involved bye bye sir thank you. wow tí wọn bá ṣọ́ra wọn kán bá máa kó sí wàhálà nítorí pé tí wọn bá ṣe dáadáa wọn máa kó sí wàhálà láìpẹ́ yìí bàbá wa ẹ kálẹ́ sà ẹ gbóhùn sókè sà. ẹ kálẹ́ yes sir ẹ kálẹ́ sà ẹ dẹ̀ kó ètò. àwárí yẹn sà. mo ń pè láti South Africa. mo ti rí nọ́mbà yín sà. in fact nǹkan tí mo gbọ́ mi lè sùn mo tún wá wo program yìí mo wá wò ó sìn mi ìwà tẹ̀ mọ́ ṣé a lè organize protest ká máa lọ sílé àwọn ọba yẹn gangan. A lè organize protest but ṣé protest ló kàn wá kù nísìnyí àbí ká ṣe nǹkan tó ju protest lọ ní kọ̀rọ̀. nítorí àwọn ọba yẹn gan distraction làwọn fúnra wọn náà jẹ́ fún wa báyìí. bẹ́ẹ̀ni sà. nítorí distraction burúkú ni wọ́n jẹ́ ẹ wò last time chief gbowó gan sọ pé àwọn ọba wà lẹ́yìn wa and I've been following up since I don't even know how to go about it right now in fact since only ká má ṣe protest ká kúkú hold on but we shouldn't be following those obas their guidelines we should count them out of whatever we are planning for the Oduduwa nation. Nítorí distraction burúkú ni àwọn ọba yẹn jẹ́ fún wa o. Owó tó ń rí ni ò jẹ́ kó tẹ̀sẹ̀ wọn ò fẹ́ sọ openly pé àwọn ò wà pẹ̀lú wa. Wọ́n dẹ̀ wà ní ẹ̀gbẹ́ wa díẹ̀ wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ àwọn oníṣèlú díẹ̀ so that tó bá ṣẹlẹ̀ wọ́n máa padà wá sọ́dọ̀ wa bí ò bá ṣẹlẹ̀ wọ́n máa padà sí Nigerian government. ẹ jẹ́ kí n sáré yàn nàná kíní kan fún yín níbi oṣù méjì àbí mẹ́ta sẹ́yìn we booked an interview with Alake the week tí wọ́n ṣe program ọdọọjọ́ festival yẹn I remember my cameraman left Ife and went straight to Abuja to do the interview. Sir. The cameraman was at the palace when we got a message that Alake is not for Yoruba nation. So we pull out of that interview. Hold on 1 second. Alagbatowa lórí camera. Hold on. Ẹ jẹ́ kí n wo cameraman yẹn bóyá kò tí sùn. This is tough. We pull out because we heard that the Alake is not for Yoruba nation. So ọ̀dà ìpalàgbà yìí ti sùn tí ó bá ti sùn díẹ̀ ló máa ṣẹ́kù because Colin ní kíní ẹ̀yìn sọ. So nítorí hold on sir. all right. ẹ káàárọ̀ sà bàbá wa
nígbà tẹ́ kúrò ní ọlọ́jọ́ festival. bẹ́ẹ̀ ni sà. ibo lẹ lọ. ní ọ̀dọ̀ Ọ̀ni lọ́dọ̀ Ọ̀ni. lọ́dọ̀ Ọ̀ni lọ́dọ̀ Ọ̀ni. ibo lẹ lọ ọ̀nà ibo lẹ kọrí sí. ọ̀dọ̀ alákèémú lọ lábẹ́kúta. kí lẹ fẹ́ ṣe ń bẹ̀. mo fẹ́ interview wọn náà ní kò grant interview yẹn. kì í pé kò grant interview yẹn nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n sọ fún wa pé kò sí pẹ̀lú Yorùbá Nation. òun náà mo sọ fún yín kò grant ẹ̀ ní ó ní ọ̀tọ̀ nǹkan tóun bá fẹ́ lọ́yìn kọ́ béèrè lọ́mọ máa bá òun sọ pé kọ́ máa bá òun sọ. Yorùbá Nation. àwọn nǹkan tó kàn lọ́wọ́ kàn lẹ́sẹ̀. kò grant ẹ̀ náà nìyẹn túmọ̀ sí. ẹ ṣe gan ni sà mo kàn fẹ́ kẹ́ bá yànnà náà kí nìyẹn ni ẹ ṣe gan ni sà. These people are sell out. Bye-bye. Sell out gidi gan làwọn people yìí o. So ṣe rí láàrin èmi àti Ọlọ́run we working so much in the background to determine who are with us and who are not with us. And Ọlọ́run máa ń fi ojú. Ọ̀ní ọ̀fìfẹ́ ńkọ́. ẹ má ti jẹ́ ká lọ sí Ọ̀ní ọ̀fìfẹ́ lénìí nítorí pé àwọn kankan. nítorí mo notice pé mo ṣì wo interview kan táwọn èèyàn lọ sílé ẹ̀ tí ò jẹ́ nǹkan wọlé. Yes. ṣùgbọ́n Ọlọ́run á gbà fún wa ẹ jẹ́ kí n fi yín lẹ̀ kí n lè gbé ẹ̀kọ́ lu ẹlòmísà ẹ ṣe gan ni bàbá wa mo dúpẹ́ o ẹ má jìnnà sí mi sà. All right, sir. Thanks, I sir. appreciate you, sir. Bye-bye, sir. Yes, sir. Thank Yes, you. sir. Ẹ̀yin lẹ̀ ń ṣomi bí ẹni ṣọkà báyìí Mr. Akuzoko. Hello, sir. Ẹ káalẹ́ sà. Ẹ káalẹ́ mẹ́yàn. Yes, sir. À ń gbádùn program yìí. Ẹ ṣe jàre. In fact, omi ń kọ mí gbogbo àwọn nǹkan tí mò ń gbọ́ yìí. In fact, alákọ̀ọ́kọ́ nǹkan tí èmi fẹ́ sọ ni pé lórí ọ̀rọ̀ ti Buhari. Bẹ́ẹ̀ni sà. Èmi gan mi ò doubt nǹkan tí àwọn bàbá wa tó sọ̀rọ̀ láìpẹ́ yìí tó sọ mi ò doubt pé Buhari ò tí kú mi ò doubt ẹ̀ rárá because tẹ bá wo picture Buhari tó ń jáde sí ẹ mọ̀ pé eléyìí ò ń ṣe ẹni yìí ń fresh sí mi ó ń fresh sí mi ó ń dàbí ọmọdé so eléyìí ò ń ṣe Buhari. báwo lè ṣe mọ̀ pé kì í ṣe pé àwọn èèyàn wa ló fún lájídéwé. àjídéwé kọ̀ọ̀kan àtàrẹ má jà tọ́ra wa tí àjídéwé tó bá jẹ́ bẹ́ẹ̀ ó yẹ kí wọ́n sọ wọn bá wa tán ti fẹ́ kú tán ń gbàbọ̀dé fún wa ẹ̀ kọ́ fún ara wọn náà wọ́n máa lo àjídéwé yẹn fún ara wọn. bóyá wọn lè sanwó ẹ̀ṣẹ̀ pé president lówó ju àwọn yẹn lọ. jẹ́lẹ́ lókèjì sá. ṣe rí ọ̀rọ̀ wọn ọba wa yìí alákọ̀ọ́kọ́ tí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tá à ń jà fún ìjọba bọ́ sí sá question mo fẹ́ tró sí yín o lórí ọ̀rọ̀ yìí pẹ̀lú gbogbo ọba tó wà káàkiri nílẹ̀ Yorùbá yìí because even every street ń sìn yìí wọ́n fẹ́ lè máa fi ọba jẹ́ ń sìn ní every street nílẹ̀ Yorùbá ń sìn aláwọ̀kọ́ bá ọ̀rọ̀ iṣẹ́ yanjú ìyẹn then ẹlẹ́ẹ̀kejì sà ọ̀rọ̀ àwọn ọba wa tó ń gbàbọ̀dé yìí sà èmi fi pé tàbá àwọn tó sọ pé ká ṣe protest ká máa lọ síwájú ilé wọn àwọn pípù yìí kò ní ọkàn ṣe lára wọn kẹ protest jù bẹ́ẹ̀ lọ they are more or less like àwọn politician wa ẹ̀bọ̀n nǹkan tẹ̀mí fi pé a lè ṣe fún wọn and àwọn tó pera wọn ní Avengers ibi tá ti nídìí wọn rèé tó pera wọn ní Avengers tó ń pariwo lórí kinní láìpẹ́ yìí táàdì rí wọn mọ́ yìí ibi tá ti nídìí wọn nìyí tó bá ti parí méjì mẹ́ta nù wọn tó bá parí méjì mẹ́ta nù wọn wọ́n pípù yìí máa sit right wọ́n á sit right láì
tí sẹ́ni wọ́n ní téèyàn bá kọ́ ọmọ yẹ́ ẹ̀ ń kó ọmọ bá bẹ́ẹ̀ ni ò ní bẹ̀rù ẹni o. ọba kan èèyàn ní bẹ̀rù ẹni. bẹ́ẹ̀ ni ọba kan èèyàn ní bẹ̀rù ẹni. tí àbá lórúkọ báyìí wò fáwọn ẹ̀wọ̀n ọ̀hún tó pera wọn ní ọba wọ̀nyí. ẹ wò ó àwọn fúlàní haúsá kálá àbájá a kò ń tọ́ra wa ni because ẹni tí iná ń jò á ní ọ̀tá ní ilé àwa lọ ń jà ń ta àlọ́ ń báyọ̀ jà ń ta àwọn ọ̀tá ní ilé náà ń fìdí àwọn tìta wa ọ̀nà tó máa gbà mú wa láì ṣe pé a jà láti fọ inú ilé wa kò sí máa fẹ́ jàjà yìí mọ́ tí tó lè bọ́ sí o ṣùgbọ́n tá a bá ní àwọn èèyàn tó pé àwọn tí irú àwọn Avengers wọ̀nyí tá a bá tí wọ́n bá lè jáde kọ́ bá a fi dán fún àwọn ọba wọ̀nyí irú àwọn politician wọ̀nyí náà kọ́ bá a mú bíi méjì mẹ́ta àwọn prominent wọn kọ́ bá a mú wọn balẹ̀ nílẹ̀ Yorùbá gbogbo nǹkan tá à ń sọ yìí mo fi ọdún lòun ọba búra láàárín oṣù kan tí nǹkan báyìí bá ṣẹlẹ̀ tí ọba bíi méjì tó bá gbọ́ pé wọ́n assassinate wọn tó gbọ́ pé politician bíi mẹ́ta nílẹ̀ Yorùbá prominent one wọ́n assassinate wọn ẹ rí pé àtàwọn tó wà ní Senate l'Abuja àtàwọn tó wà ní House of Rep àti àwọn tí wọ́n ní appointment àtàwọn governors wa mo fi Ọlọ́run ọba búra mo fi títóbi àkúrà òfin búra fún yín rí pé gbogbo wọn máa bẹ̀rẹ̀ sí ni máa change ohun wọ́n á bẹ̀rẹ̀ sí ni máa change ohun wa ló máa fọ̀ jáde else kò síbi tá à ń lọ òótọ́ bẹ́ẹ̀ ni mo sọ fún yín ẹ ṣé gan mo dúpẹ́ sà ẹ jẹ́ ẹ bá mi fi ìdáhùn sí ọ̀rọ̀ tàwọn lọ́ba wọ̀nyí tí mo sọ pé báwo la fẹ́ ṣe ibùdó bá gba ilẹ̀ Yorùbá báwo la ṣe fẹ́ ṣe. ẹ mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọbẹ̀ kì í mú ìníkún àgbà. ẹyin sà. ṣòye yín ọbẹ̀ kì í mú ìníkún àgbà ní nǹkan tá a máa ṣe bá a ṣe máa rìn. ok sà. kì í ṣe nǹkan tá a fẹ́ máa sọ nísìnyí kì í ṣe nǹkan tá a fẹ́ máa discuss nísìnyí. ṣòye yín sà. ok sà. ẹ ṣe ìkànnì mo dúpẹ́ o. thank you. hello bàbá mi ẹ má bínú pé mo keep yín too long sà ẹ gbóhùn sókè sà. ẹ ká sá o. ẹ kalẹ̀ sà. ẹ ṣé mo dúpẹ́ o. ẹ ṣe gan ẹkú bẹ́ẹ̀ni sà. ṣe rí ọ̀rọ̀ bí àwọn èèyàn ń sọ ẹ ká gbàgbé ọ̀rọ̀ Buhari ti kú Buhari ò kú ìyẹn kan lẹ́gbẹ̀ẹ́ tó wà pẹ̀lú Buhari ó wà láyé kò sí láyé o ọ̀rọ̀ tiwa gangan tó ju àlọ́ ẹ̀kọ́ ló ẹ̀kọ́ jẹ́ tiwa ká máa sọ all the time kì í ṣe Buhari ó kú àwọn gbà tó kọ́ mẹ́tẹ̀ kan change mind wọn káfọ́ sí kan tí à ń lé. That's number one. Yes. Number two, nípa ọ̀rọ̀ góòlù tí wọ́n wà ní Ọ̀ṣun. Èmi mo funra wípé ìyàwó Buhari tó kúrò ní Nàìjíríà tó lọ sí Dubai fún odidi oṣù mélòó kan tó wá di pé ìgbà tí ọ̀rọ̀ Yorùbá tó wájà síta tí wọ́n ní Yorùbá ń lọ ó sáré wá sí Nàìjíríà padà. Mo funra wípé gbogbo àwọn tó kó sínú gbó wọ̀nyẹn tí gọ́ọ̀mẹ̀ntì wa tí wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀ àwọn pípù yìí ló ti ṣe fún àwọn ló ń kó góòdì wa lọ sí Dubai ó bìlí pé ìyàwó Buhari ní ẹ́jẹ̀ǹtì àwọn pípù yìí ní Dubai tó gbá wọn ta góòdì yẹn wọ́n ti wá jẹ́ pé táwọn ìgbà tí ọ̀rọ̀ Yorùbá dúró tán ni pé afẹ́ lọ túgbẹ̀ tí dojú mọ́ lọ́wọ́ lọ́hùn ó sáré wá sí Nàìjíríà pápápá ìgbà tí àwọn Fúlàní pa Yorùbá ní ọ̀dọ̀ wa ń bì tí wọ́n pa àwọn tí wọ́n ṣe gbogbo ẹ̀ fún wọn ìyàwó Buhari ò dé o Buhari ò sọ̀rọ̀ o àwọn kí lórúkọ ẹ ló ń sọ̀rọ̀ nìkan àwọn Abubakar àwọn kìíní lórúkọ ẹ Garba gbogbo àwọn ló ń sọ̀rọ̀ pé ẹ fi wọ́n sílẹ̀ sí gbó ẹ má fọkàn tó wà nínú gbó so automatically nǹkan tẹ́ ẹ̀ ń ṣe nìyẹn iṣẹ́ àti wọ́n ṣe wà ń tú náà wọ́n wá rí gbogbo àwọn ìfẹ́ gbogbo kan tó ń ṣe nínú gbó mbẹ̀ yẹn ẹ bá wọn tún gbà kan sọ pé wọ́n ní àwọn kan tó ní wọ́n rí helicopter tó ń drop ìbọn tó ń drop nǹkan sí oúnjẹ fún àwọn kan nínú gbó iṣẹ́ àwọn gọ́ọ̀mẹ̀ntì nìyẹn nǹkan tó ń ṣe nìyẹn káàkiri nìyẹn so ẹlẹ́kẹta kí ọmọ Yorùbá ká fúnra Dangote ẹ̀yàn ò lè gbé nǹkan tó kójọ sí ilẹ̀ Yorùbá yẹn ó sọ pé òun máa gbójú kò ń bẹ́ o
ẹ ká mú abẹ̀yẹn ká fi sọ̀kan bí ìjọ ṣùgbọ́n. ní dandan ni pé kí Dangote kó gbójú kúrò nu business tó dá sílẹ̀ business tó dálẹ̀ he can operate a legitimate business as long as he pay tax and do it legitimately and give us the right quota. You cannot bring 100% foreigner into the business. At least 60% of the people in the business must be local people. So anybody can do business with us. We take them in, but they cannot do business that every employee in that business will be foreigner. We will not take that. 60% of the people in that business must be the native people, the local people. So I agree with okay, it's alright. It's alright. Because me no something. Kì í sọ pé máa gbójú kò ní business ẹ̀ what I mean like pé a máa gbà bọ̀dé lọ́wọ́ tá a wà yìí fún Yorùbá kó má lè gbòmìnira lórí kàtà wọn ní kí ọmọ tó máa dẹ́tẹ̀ wọn ní kó má dẹ́tẹ̀ tó bá ti lè dánú gbogbo ṣóyè yín ibi táwa ń lọ là ń lọ nǹkan tá mo fẹ́ kí gbogbo èèyàn sọ opinion tiwọn kí wá sọ opinion tèmi ẹ rí pé lálẹ́ yìí èmi kọ́ mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mo jẹ́ kí àwọn èèyàn kan bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ni so that tí wọ́n bá sọ gbogbo tiwọn tán I will now tell them exactly what is going on, what we need to do and how we need to work it out and then we will work together. Ẹ ṣe gan ni bọ̀dá mi mo really appreciate yín ẹ má jìnnà sí mi o ṣe bó sà thank you. Ọ̀gá mi Fatai Ogunribido ẹgbọ́n sókè ẹni tó wà lórí line kẹta láti Amẹ́ríkà ẹ máa ní ìṣòro fún wa ni ọ̀sẹ̀ gbọ́ mo mọ̀ pé ẹ wà ń bẹ̀ ẹgbọ́n sókè sà. Ẹ ṣe gan ni ẹ kálẹ̀ olóòtú ẹ kú iṣẹ́ takuntakun. Go ahead sir. Ṣé ń gbọ́ mi? Mo ń gbọ́ yín sà. Ok ẹ ṣe ẹ kú iṣẹ́ Olúwa a máa fi agbára kún agbára fún yín. Mo fẹ́ bá àwọn èèyàn mi sọ̀rọ̀ kéré kan sìn. Ṣé rí nígbà tí Olúwa bá ń ṣe rere a máa ń rò pé ibi ló ń ṣe. Ṣé rí àdúrà ilẹ̀ Yorùbá ló ń gbà lọ́wọ́lọ́wọ́ nítorí pé Ọlọ́run fi àwọn ọ̀tá tó máa jẹ́ ìdíwọ́ ìdènà nípa ìgbárasílẹ̀ yìí ó fojú wọn hàn káwọn ọ̀dọ́ wa àtàwọn ẹbí àtàrà ká lè mọ ibi tá a máa dojúkọ ká dẹ̀ lè mọ̀ pé àlẹ́ nìkankan pé gbogbo àyànmọ́ wa pátápátá àtẹ́lẹwọ́ wa ló wà lọ́wọ́lọ́wọ́ ń sìn. Táwọn nǹkan báyìí ò bá ṣẹlẹ̀ a ní mọ àwọn ìgbésẹ̀ tá a máa gbé a dẹ̀ ní mọ àwọn ọ̀nà tá a máa dojúkọ ń sìn àwa ti mọ àwọn tó wà pẹ̀lú wa tó fẹ́ òmìnira fún ilẹ̀ Yorùbá àtàwọn tó jẹ́ wípé wọ́n fẹ́ máa ṣe ẹrú àwọn Fúlàní títí ayérayé. Ṣùgbọ́n nǹkan tó ń dùn mí jù ni wípé gbogbo ìjà agbára tá à ń jà lọ́wọ́lọ́wọ́ sí àwọn ọba igan là ń jà fún nítorí pé a ti jẹ́ káwọn èèyàn mọ̀ wípé tí Olúwa bá lè ṣe tá a gba ilẹ̀ Odùduwà agbára máa padà sọ́dọ̀ àwọn ọba. Gbogbo eléyìí pátápátá ni àwọn èèyàn ti ń bá wa sọ nípa ìgbáradì wa fún òmìnira. Ń sìn ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn àwọn ọba yìí wọ́n sọ wọ́n di ẹdun arinlẹ̀ bó ṣe sọ àwọn èèyàn wọn di ẹdun arinlẹ̀ wọ́n ti fi ìyà jẹ Yorùbá látìgbà tá a ti gba independence náà ti plan nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí bọ̀. Ó yẹ káwọn bàbá yìí lè wà ní ìfúrakánmọ̀ wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá conspiracy theory ni deliberate destruction of the race of Yorùbá nítorí pé ó constitute a threat to so many government of the world nítorí pé wọ́n ní pé ilẹ̀ Yorùbá ni ògo aláwọ̀ dúdú. Ó dẹ̀ ti wà ní inú àwọn ìtàn tí àwọn ìwé kọ sílẹ̀ pé wọn ò fẹ́ kí aláwọ̀ dúdú kó gbérí rárá. Àwọn ìran tó lè mú aláwọ̀ dúdú gbérí òun náà ní ìran Yorùbá òun náà ṣe gbìyànjú láti rí pé wọ́n fọ́ sí abẹ́ àwọn Fúlàní. Ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ sí wọ́n sọ gbogbo àwọn ọba di ẹdun arinlẹ̀ wọ́n wá sọ wọ́n di atọrọjẹ nínú atọrọjẹ tó wá jẹ́ sìn òun náà ló fi jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba yìí bribe tó ń fún wọn òun ló sustain wọn. Ẹ wo àdẹ́gbọ̀n fi àṣàyàn àwọn ọba wọn lọ interview ọba Ìwó wọ́n béèrè lọ́wọ́ nígbà tó ṣe anniversary kan wọ́n dẹ̀ ń ṣàlàyé fún pé tọ̀ à ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ìṣẹ̀dálẹ̀ àti ìṣẹ̀ṣe ǹjẹ́ gbogbo àwọn nǹkan tó yẹ kẹ́ ṣe ńgbà tí ìjọba ṣe wọ́n ó ní kí náà pè bẹ́ẹ̀ ó ní wọ́n dáná ọba lòun o ó ní kí náà pè bẹ́ẹ̀ ó ní nígbà tí ìjọba kì í ṣe àwọn aláìlófin ìjọba gẹ́gẹ́ bí fa ó ní rárá o
ó ní Arẹ́gbẹ́ṣọlá ló fi òun jẹ ọba o ẹ wá sọ ẹ ní àwọn ọba kan mú gbó nígbà tí alálẹ̀ ò bá yan ọba tí wọ́n fi àṣà àti òrìṣà tí ilẹ̀ Yorùbá ní kó yan ọba àti we are working on a wrong code ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ sí gbogbo nǹkan tá a ní tó yẹ ká fi jẹ́ ìgbéga àwọn tó wà ní òkè òkun gbà láwọn òyìnbó àwọn náà gbà wọ́n fi ẹ̀ ṣayé ẹ wo ilé ajé wa ní Victoria ní Central London àtakọ àtabo ṣé yẹn kọ́ ló ń pe ajé wọ agbọ̀gbọ̀ wọn ní ìlú ìtìlú ìfi great àwọn kan dẹ̀ wà ní ìlú Yorùbá à ń bú àṣà Yorùbá pé tẹ́bá àwọn ńgbà nínú ìgbàgbọ́ wọ́n láti nìkan ṣe ni ọ̀rọ̀ wà ó ní àwọn ọ̀rọ̀ tó lọ́ọ́ fà wá gẹ́gẹ́ bí ọmọ Yorùbá náà àwọn ọ̀rọ̀ yìí ademonize ó wá di pé à ń lo wrong code láti live báwo la ṣe fẹ́ ká lè get it right nígbà tí wọ́n dẹ̀ wá àwọn ará ìlú Òwò wọ́n á bèrè lọ́wọ́ bàbá Olúwo pé báyìí láwọn ará ìlú sọ wípé ìwọ lágbájá ó máa fara mọ́ àwọn ilẹ̀ Yorùbá ó ní ẹ wá o ó ní torí ó ní iṣẹ́ ẹ̀yin ò fẹ́ kó dáa fún yín ni ó ní àwọn ìjọba tó ń wáwé Fúlàní fóun ẹ má lóun wé Fúlàní ẹ má lóun wé kí ló ti ń pè kí ni tó ẹ má náwó tó bá ń fóun àwọn tó wáwé tó bá ń fóun ó ní nǹkan tó sọ ó ní wọ́n fẹ́ fóun ní oil rig ó ní tó bá gba oil rig yẹn ṣé ẹ̀yin ará àwọn kan ló lòun bá fi tọ́jú ni ó ní ẹ wá ní kò má wé láwàní so ẹ ti mọ̀ wípé àwọn alátẹnujẹ ọba àtàwọn àwọn ọba tá a ní ẹni mi ò gbà ṣùgbọ́n àwọn alálẹ̀ tán nílẹ̀ náà gbẹnu ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ wo àwọn tó ti bá a sọ̀rọ̀ ní àṣálẹ̀ yìí ẹ wo àǹtí ogun ń bọ̀ wọ́n ti kógun yín wọlé tán wọ́n ń pa wá nípakúpa àwọn ọba yìí sọ wípé àwọn ò tí ì gbàgbọ́ pé ó fẹ́ kí ilẹ̀ Yorùbá wà kí ni nǹkan tó tún fẹ́ ṣe bẹ́ẹ̀ dẹ̀ ni wọ́n fẹ́ wọ́n kàn ogun ti wọlé tán àwọn èèyàn dẹ̀ ti mọ̀ lọ́wọ́lọ́wọ́ ń sìn gbogbo àwọn tó ń gbà sí military Nàìjíríà ń sìn àwọn Niger Republic indigenous náà gbà nítorí pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ó beyond ìlú Nàìjíríà àwọn tó wà níjọba àwọn ni àwọn foreigners ń lò tó fẹ́ fi overrun wà nílẹ̀ Yorùbá àwa tó yẹ ká máa gbáradì fún ogun ẹ wá tún darapọ̀ mọ́ àwọn tó fẹ́ gbógun ti wá. ẹ bá mi ṣe snapping because I have about 6 people waiting on the line but I want to hear your comment though but or maybe I can still come back to you in a bit because you might be the one to round it up. You're not going to bed yet, Abi? Iṣẹ́ tí ẹ rí mi lè sùn nítorí pé iṣẹ́ ni ara ń ta mi pé kí lánìí mo la fẹ́ yà sí pẹ̀lú àwọn bàtà ní sìn. Ok, ẹ bá mi ṣe báyìí sá, ẹ bá mi ṣe báyìí, ẹ jẹ́ kí n padà wá báyìí láìpẹ́ yìí. Ṣòyí ẹ fún mi bí another 10-15 minutes kí n padà wá báyìí. Ẹni tó ń pè láti America tí mo gbé kọ́lù ẹ̀ 9578, you are number 3. Ẹni tó ń pè láti UK 6545, you are number 2. Hello, you're now on now, you're number 1 now. The one on the landline. And talk láti America 9578. Your number mi pe number yín mo kàn sọ last digit number yín ni. Yeah, hold on sir. Hold on. Kò tí kàn yín sir. Number 2 ni. Yeah. Hello sir. En tó wà lórí landline yìí. Ẹ gbóhùn sókè sir. Ẹ̀yin ni ẹ wà lójú ọpọ́n nísìn. Ẹ kálẹ́ sir. The gentleman from CA 9622. Ẹgbọ́n sókè sir. Hello. Yes, yes. Ẹgbọ́n sókè sir. À ń gbọ́ yín sir. Ẹ má gbọ́ látòrí set yín, ẹ má gbọ́ látọ̀dọ̀ mi bíbáyìí. Yes sir. Yes sir. Yes sir. Ẹ wo nǹkan tí mo kàn fẹ́ sọ ni pé mi ò lọ́wọ́ pọ̀ láti sọ. Mo ò fẹ́ jẹ́ kí awo ti àwọn ọba yẹn láti cause any distraction. Ṣó ti yẹn sá ibi tá à ń lọ ìbẹ̀lẹ̀ ká kọjú mọ́ because mo ti wí pé kò sí bó ṣe lè jẹ́ nínú 100% kò lè jẹ́ gbogbo alamai support this agitation 100%. Some people will support and other people will not support. And the new program tí mo wò lálẹ́ yìí lọ́dọ̀ Mr. Keoki wọ́n ti sọ̀rọ̀ wọ́n sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn ṣe rí so and at our focused to see then number second point tí mo fẹ́ sọ ní pé first caller tí wọ́n kọ́ pé sórí ètò yẹn tí wọ́n sọ pé àwọn ti wà ní Amẹ́ríkà àwọn tó wà nílé àwọn ni kí wọ́n múra pé àwọn ni ìyá máa jẹ
irú àwọn ọ̀rọ̀ yẹn kò kí ń da káwọn tó wá tó sì wà ní abroad kọ́ máa sọ because àwọn Yorùbá sọ wípé ọ̀rọ̀ ń yabọ̀ kò ń ṣe ọ̀rọ̀ ẹnìkan kò sí bí èèyàn ṣe lè pẹ́ lájò ó sì máa padà wá sílé ni ọ̀ní ilé làbọ̀ sí ní oko ìjà tá à ń jà yìí ìjà everybody ni kò ń ṣe ìjà ẹnìkan kò sí bí èèyàn ṣe lè pẹ́ ó máa padà wálé ni ẹ bá bímọ sàn ọ̀rọ̀ ọmọ yín náà wọ́n sì máa padà wálé so bàbá Akíntóyè wọ́n sọ̀rọ̀ kan nírọ̀lẹ́ yìí wọ́n sọ pé àwọn tó wà ní diaspora àwọn ló ní ìjà yìí jù because most of àwọn tó wà nílé ẹ mọ̀ rate of poverty in Yoruba land in Nigeria ó pọ̀ ju tọ́wọ̀n èèyàn máa fi lè think straight most of people on think straight wọ́n ti wà frustrated so a lè dá àwọn tó wà ní Yorùbá land pé tó bá ti dá sí tó bá àwọn ní ìyá máa jẹ àwa ti jáde irú gan mo forúkọ bọ ẹnìkan láṣìírí náà àwọn tó máa ń ṣe tó wà àwọn bloggers wọ́n ní òun ti ní passport méjì tí wọ́n bá lé òun UK òun tún ti lè padà lọ sí Australia èyí ìyá máa jẹ yín ẹ má jẹ jáde kẹjà fúnra yín kẹgbàdà kẹgbẹbọn ẹ̀yin tẹ́ wà ní Yorùbá land irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn kò dá ká máa sọ kò ṣe gbogbo ẹni kò ṣe Ọlọ́run ò fún everybody opportunity láti jáde kò ní ilẹ̀ Yorùbá land láti travel abroad ẹni tó bá ti jáde kò ní ilẹ̀ Yorùbá tó ti travel out Ọlọ́run fún ní opportunity ni so nǹkan tí mo fẹ́ sọ ni ẹ̀sà ẹ má yẹ kí àwọn ọba whatever tí wọ́n máa ń sọ àṣà ẹ má yẹ kó cause distraction ẹ jẹ́ ká focus tábà gbà tán àmọ́ who is who àmọ́ ẹni tó wà pẹ̀lú wa àmọ́ ẹni tó sì pẹ̀lú wa ẹ ṣé gan sa. ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣé gan ni bàbá wa thank you very much. alàgbà láti Amẹ́ríkà ẹ̀yin ló kàn sá ẹgbẹ́ òun sókè sá. láti Canada mo fẹ́ mo kẹ́ ṣé bọ̀dà Mr. Ade mo fẹ́ I will be brief because mo mọ̀ pé èrò pọ̀ tó ń pè yín. ok nǹkan tó ń fẹ́ sọ ni pé ó jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ ọba Aláké yẹn ni for his honesty tó bá lọ fọgbọ́n fún àmọ́ra ńkọ́ you know tó bá lọ pretend nǹkan because pretend ó máa fi ó yẹ ká fi wé kó yẹ ká dúpẹ́ ni because ọba mi máa because àwọn Yorùbá ọba mi gbọ́n àfọgbọ́n fún àìmọ́ra gbogbo moves ní lọ́ máa mọ̀ gbogbo àṣírí gbogbo wọ́n máa fọ̀rọ̀ wọ́n máa pe Sunday sí meeting wọ́n máa fọwọ́ wọn bọ̀ bèrè ibi tẹ́ ń lọ ibi tẹ́ fẹ́ dé ibi tẹ́ ti dé kọ́ lè dà yín so ẹ ká máa dúpẹ́ ní ó favour wa ni so kò yẹ kí everybody ní break down pé ọba no it's a good thing ó wà honest because àwọn mi wà náà ọba yẹn tó ní sọ sísàbò ìsọ̀rọ̀ wọ́n kò máa fà á mọ́ra ni a máa béèrè pé okay kílẹ̀ ní kílẹ̀ ká ṣe gbogbo àtẹ̀lẹ́ ń sọ gbogbo ẹ̀ ni wọ́n máa gbọ́ l'Àbújá ìyẹn kan iye okùn tí mo tún fẹ́ sọ ni pé kò yẹ ká gbẹ́kẹ̀lé leader kankan because nǹkan tó ń wò tí wọ́n fi kó gbogbo ìjà ogun lọ sí north tẹ́kẹ́ military training police training everything ó wà ní north àwọn tá a sọ pé Yorùbá leader wọ́n dẹ̀ ń wò láti jọ ẹ̀ for many years nothing in the south so kò yẹ ká depend kò yẹ ká wà disappoint tó bá disappoint wa so we know we don't have anybody to depend on the last point ni pé ṣé ó ní bí ẹ̀yin àbí bí àwa bóyá bá ṣe lè competition sí American Senate kọ́ máa ta super kí ló ń pe jet àmì fighter jet yẹn fún Nàìjíríà because Nàìjíríà ò fight against terrorism o because conventional warfare ló ń fi super Tucano jà conventional warfare ló ń fi ń jà wọ́n fẹ́ fi yẹn kó power mọ́ra ní pé in case tí ogun bá lọ ṣẹlẹ̀ so if there is a way we can write petitions to stop them from supplying government Nigeria ní weapon wọn bá terrorism wọn mọ bí tó wà wọn bá wọn jà Fúlàní kan jẹ́wọ́ lọ́jọ́ kó níjọba ló ń kó èké fáwọn so wọ́n sọ pé àwọn fẹ́ ra jẹ́ẹ̀tì kan lọ Amẹ́ríkà ó máa dé ní July ní pé àwọn nídẹ̀ fún terrorism irọ́ ni ó yẹ ká right ká go against ẹ̀ kó má tà fún Nàìjíríà wọ́n fẹ́ fi bá wa jà ni that's it ẹ ṣé. ẹ ṣé gan ni mo dúpẹ́ bàbá ẹ ṣé gan ni sir thank you very much sir. ẹ̀yin èèyàn mi ní ilé àti gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi dá sí ètò mo dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé tí ó bá sẹ́yìn kò sí àwa àjọ ń ṣe náà ni Ọlọ́run á dẹ̀ máa fún gbogbo wa ṣe. Hello bàbá wa ẹ gbóhùn sókè ẹ ti wà lórí ìkànnì sá. Hold on yeah you're number one now. Bàbá wa láti Amẹ́ríkà ẹ gbóhùn sókè sá. Okay tó náà Ọlọ́run á dẹ̀ máa rọ̀ wá ṣe àjàngbára tá a fẹ́ jà yẹn Ọlọ́run á jẹ́ ká jà lájà yìí
ọlọ́run lè fún wa ní ọgbọ́n àti agbára láti lè fi jà láti bẹ̀rẹ̀ ogun náà kò ní ìdíkà ṣe wa gbébọn síta àbẹ̀sí ìjà ogun náà bọ̀tọ̀ ọlọ́run fún wa ní ọgbọ́n yẹn àti òye láti fi jà ọ̀rọ̀ àwọn ọba tá à ń sọ ó dàbí pé à ń gègé sẹ́yìn ẹ jẹ́ àgbàgbé ọba nísìnyí tí náà lẹ́sẹ̀ pé àtẹ̀tì ìjà mi àti ní Yorùbá nation bá ṣe wà mí èmi àbẹ́yìn ẹdún síwájú ọba àti kọ́ba gan sọ fún mi pé ní ẹgbẹ́ abọ́ ń bẹ̀ yẹn ṣé máa da lóhùn ni wáyé tá a ṣe ń yọra lẹ́nu pa ọba tí constitution ti gé gbogbo yẹ́ dànù tóun gangan ò lè make decision fún rẹ̀ ó ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ àwọn politician ni lẹ́wọ́ à ń sọ pé ní kó wá jẹ́ leader wa à ń tara wá jẹ́ nìyẹn náà ẹ̀jẹ̀ pé zero ni wá ní kó máa ẹ má bọ́dà wọn pa ọba tábà ní Yorùbá nation decorative thing ta fi wọ́n ń ṣe náà lọ́yìn máa bọ́ sí kò sí ẹni tó fẹ́ ní gọ́ọ̀mẹ̀ntì nísìn àbí nation sìn tó fẹ́ fàlẹ́ royalty mọ́ kò sí. Understand? This is 2021. Let us be futuristic in all our decisions. And lọ sójú iwájú ni mo like it to Sunday Igboho but we have to be futuristic. We are going to 2021-22. Kọ́lọ́ máa ṣoògùn kò lè gbé wa débẹ̀. We can't fight ogun with ballistic missile. No. If we want to fight war, we have to face the reality. What is the war? Ṣé a ní owó tó lè fund war for 10 years? Tógun bá bẹ̀rẹ̀. Ṣé a ní doctor tó máa treat àwọn tó bá lọ sógun? Ṣé a ní enough food láti supply? We must ask ourselves those reality questions. Okay, if you can't fight it in the physical war terms, can we fight with senses? We need to bombard that house of assembly. All the representatives of Yoruba land, níbẹ̀ ni ká kọ́ lọ bá. Tá bá lọ bá wọn yẹn, whatever that belongs to Yoruba nation, federal government á lè fún wa. You understand? Àwọn yẹn gangan ni ó Yoruba nation wà lọ́wọ́ ẹ̀. How many representatives la ní ní house of assembly tó jẹ́ Yoruba nation? Strategy a lè fi mú wọn nìyẹn. But àwa sọ pé ní kálọ̀kógun kan ní the millions of innocent souls will die. That is real. A lè fight Federal Republic of Nigeria without those physical things. Or kálọ̀gbọ̀n. Ṣọ́rọ̀ mi yìí. Bọ̀dá mi, ẹ jẹ́ kí n béèrè àwọn question kan lọ́wọ́ yín sà. Hello sà. Ẹ kálẹ́ sà. Ń gbádùn yín sà. Ọmọ olúbo ní yín sà. Ọmọ Èkó lè mi. Lápá bóńbẹ̀. Ọmọ ìsàlẹ̀ kọ́ ẹ má jẹ́ kí n tú àṣírí ara mi. Ṣọ́rọ̀ mi yé yín. Mo fẹ́ kí ẹ gbọ́ mi yékéyéké sà. Mo fẹ́ kí nǹkan tí mo fẹ́ sọ yìí mo fẹ́ kó yé yín. Nǹkan tá a ní ó tó wá lò. Bẹ́ẹ̀ni. Màá dẹ̀ ṣàlàyé nǹkan tí mo mean by fún yín bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni. Ṣé rí wọ́n lè ní ìbọn wọ́n lè ní aeroplane wọ́n lè ta aeroplane fún wọn. Nǹkan tèmi ti mọ̀ nísìn ibi tí òye ti yé mi dé sà gbogbo aeroplane yẹn wọ́n máa tẹ̀ sí gbẹ̀ngbẹ̀yìn. Gbogbo aeroplane tán ní gbogbo ballistic missile tán ní gbogbo kíní tán nìyẹn ibi tèmi tí òye ìjàngbara tá à ń jà lọ́wọ́ yìí ibi tó ti yé mi dé wọ́n máa tẹ̀ sí mi. Bẹ́ẹ̀ ni ìbò tí àwọn afẹ́ gangan ni ọgbọ́n yẹn tí wọ́n máa fi sẹ́yìn gangan ní ká gbọ́dọ̀ put in place. I really want it. Wọ́n dẹ̀ ní tẹ́ díẹ̀ wọ́n máa tẹ́ dáadáa ni. Dànù Ọlọ́run dẹ̀ ní fún wọn ṣe. Ṣóyè yìí nítorí pé we can fight this war with the power of our parents. Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n my concern is I'm an apostle of God. I'm a Christian. Okay. My Christian name, bàbá mi Thomas ni bàbá mi, apostle ni èmi gangan fúnra mi. Nuru lórúkọ Muslim mi, Nurudeen. Okay. Àáfà tó múná wá, kì í ṣe pé mi mọ̀túmọ̀ orúkọ mo mọ̀túmọ̀ orúkọ. Mo kéwú, mo dẹ̀ tún lọ sí church, mo mọ méjèèjì. Ṣùgbọ́n lately nígbà tí nǹkan bẹ̀rẹ̀ sí rí bó ṣe rí mo rí wípé bíbélì tí mo gbé dání kò lè gbèjà mi ṣùgbọ́n àwọn bàbá wa fi àwọn kankan lẹ̀ tó lè gbèjà mi
Quran tí mo gbé dání kò lè gbèjà mi. Áfíríkà Ọlọ́run kẹwàá nílùú Áfíríkà nílẹ̀ Áfíríkà ní orílẹ̀-èdè dé Áfíríkà àgbájọ orílẹ̀-èdè Áfíríkà Ọlọ́run kẹwàá. Mádẹ̀ ṣàlàyé ọ̀rọ̀ kan fún yín níbi ọdún mélòó kan sẹ́yìn àwọn Amẹ́ríkà wọ́n gbé helicopter wọ́n gbé lọ sí Somalia. Ṣé wọ́n tẹ́sí ni mi mọ̀ bóyá rántí. Ṣé mo pé Amẹ́ríkà tẹ́sí ní Somalia gbà yẹn ni. ìyá tí wọ́n tẹ̀sí ń gbà yẹn. Ṣé mo di tó ń ṣe tẹ́sí ṣá. Mo wo detail yẹn náà. Nǹkan táwọn bàbá wọn jogún fún wọn náà fi tẹ́sí. Ṣé yín until. Bàbá lè rí yẹn lò kò sí nǹkan tó bá dùn. Kì í ṣe pé tá a bá lè rí lò a máa rí lò ní ó dẹ̀ ti wà ńlẹ̀. Bẹ́ẹ̀ni àmì o. Kò sí o lẹ́yìn àmì sà àmì jẹ́ àmì kò sí o ní after àmì kò sí tẹ́ bá kọ àmì sílẹ̀ kò sí ẹ̀ ní kọ́ owó sẹ́yìn ẹ̀. Àmọ́ 35 ẹ̀ ni. Ọlọ́run ní kẹ́ nínú Bíbélì wọn ní ká fi owó sẹ́yìn àmì tẹ́ bá ṣe ń fi owó sẹ́yìn àmì ẹ ṣe ń dáùtì nǹkan tẹ́ ń gbàdúrà lé lórí ẹ̀. Àmì kò ṣeé ṣe. Ẹ ṣe. Kọ́kí kan tọ́lọ́ ọ̀gbìn kò ní kó fi support wa. Ṣé yẹn the problem ta ní ni pé àwọn kan wà nínú wa tó máa sọ pé àwọn ò fẹ́ orí olókun nínú flag. Gba gbogbo yẹn àwọn tó rí wọn pé láwọn gẹ̀ẹ́tì. Àwọn kan máa wà nínú wa tó máa ní èèyàn kan pè mí jọ́ kan ó ní pé wáì tá fẹ́ fi orí olókun sínú flag wáì tá a ṣe fi orí Elédùmarè sí. That's a tradition. That's who we are. Mo wá fi ẹni náà ṣe ẹ̀yẹ mo wo títí báyìí ẹkún gbọ̀n mi fún ẹni náà mo dẹ̀ wo ẹni náà pé arákùnrin yìí dẹ̀ sọ àpò ìyà ó dẹ̀ sọ kọ́ báyìí. Ìdí tó dẹ̀ sọ àpò ìyà kan ni pé ṣé rí tí ò bá tètè yí padà kó tètè mọbi tó ń lọ kó mọbi tó ti ń bọ̀ ìyà má jẹ́ o kọ́lọ̀ má jẹ́ kí ìyà jẹ́rú ẹni bẹ́ẹ̀. Nítorí pé táwọn òyìnbó bá lè kó gbogbo kíní yẹn kan kó wá sílùú wọn bíbá yìí kán máa fi ṣọrọ̀ ajé títí kan ilé ajé tán mú wá láti ilẹ̀ Oòduà tán mú wá sí Victoria ní London bíbá yìí wọ́n dismantle ẹ̀ lọ́wọ́ wá tún kọ́ sí bíbá yìí ni kí ló kàn wọ́n ṣáwọn lónìí ilé ajé ni tí ò bá wúlò kí wọ́n fẹ́ gbé wá sí bíbá yìí fún. ṣóyè yín Ọlọ́run á gbà fún yín ẹ jẹ́ kí n fi yín lẹ̀ sà ẹ ṣé gan ni sà ẹni tó wà ní láti ìlú UK 5139 ẹgbọ́n sókè ẹ̀ ti wà lórí kan náà. Ẹ kálẹ́ bàbá ẹ kálẹ́ sà. Ọ̀pánúgà ló sọ̀rọ̀ ìpínlẹ̀ mo ti fẹ́ lọ sùn. Mo dá nọ́mbà yín mọ̀ ẹ má bínú sí mi. Wọ́n ti fẹ́ lọ sùn wọ́n ní heritage wà online wọ́n ti fi ìlú mi ṣé bàbá ti padà bí ó yẹ kí n bá sọ̀rọ̀. Inú mi dùn àti mo lọ pé pé yóò ti ń dúró pé heritage heritage yẹn ó máa ń ní ọgbọ́n tó máa fi ṣe tiẹ̀. Back to the reality. Mo lákọ̀ọ́ tẹ sọ ẹni tó bá mọ ibi tó bá ń lọ kò lè ṣìnà ibi tí àwọn ẹni máa ń ṣìnà ní distraction and the distraction ó pọ̀ rẹ́rẹ́ tí èsì bá ti mọ ọ̀nà tẹ̀ ń lọ wọ́n máa fẹ́ distraction ibi tẹ lọ ń bá àwọn tẹ́ ìgbárùkọ yẹn àwọn ìjọ̀gbọ́n lọ́balọ́ba wa kò ní ìdí we already know what they will say. As a matter of fact, the mind of the people òun ló dárúkọ fún yẹn. Àwọn tó jẹ́ stakeholders òun ni ọlá ti sọ fún yẹn. Nǹkan tó rí nípa nǹkan tí wọn ò rí ọ̀nà àbáyọ lọ́wọ́ fún wọn ní agbára ọ̀nà àbáyọ yẹn. Àwọn tó lọ́wọ́ bá fún kùsùlùkù yẹn lọ́wọ́ gbé fún nígbà tó lọ́wọ́ máa fún David ní ọ̀nà àbáyọ nípa Goliath. Ìmọ̀ ní gbogbo àwọn ẹ̀gbọ́n ilẹ̀. Wọ́n lè takò. Wọ́n lè wò pé wọ́n ọ̀tún ẹ̀ mú jáde ni bọ̀bá tẹ́lẹ̀ Ọlọ́run sọ pé ẹni tó wà ní gbé yẹn lọ́gbọ̀n òun ni ẹni tá à ń sọ ọmọ fún ló máa bá wọn gbé lò láyà tó mọ́lẹ̀. tó bó ṣe rí nǹkan tí mo yàn ọ̀rọ̀ mo kàn sọ ní òwe mi pé àwọn tí Ọlọ́run fún ní ìmọ̀ tó máa gbé ìjọba ìwálẹ̀ tó máa gbé agbára fún Yorùbá wọ́n ń ṣe àwọn ìtẹ́lọ́ ń báyìí. òwe tí lè tán nǹkan tó Ọlọ́run ti rí wọn òun ò sì jẹ́ kí wọ́n lè jẹ́ káwọn ló máa jẹ́ kí wọ́n máa fi wà níwájú àwọn tó máa sọ̀rọ̀ yìí
wípé ẹ bá gbé ìjọba wálẹ̀ fún wa. bẹ́ẹ̀ni sà. ọlọ́run ti gba agbára ẹ ní ọwọ́ wọn. ìjẹ́ kí ló yẹ kán wà ní under politician. kò lè sẹ́ni tó máa dá agbára ẹ padà. àgbà tó lọ́n bá dá agbára ẹ padà ọlọ́run lè fún ìdè ló gbé ní ìlò pé ọlọ́run ti move forward. nǹkan tó ní rí nìkan náà fi dá agbára àwọn ọjọ́ lọ́mọ àwọn lọ́balọ́ba ó ti pé kí agbára wọn kù. ó ti ṣe ní ìbẹ̀rẹ̀ ayé Yorùbá ti wà. So it is a kind of thing they are going through themselves that they will continue to be relegated. So we have over almost 1,800 and something Obas in Yoruba land alone. Is that right? Too much. Something has already told you that it is not a kind of a stool that you should pay so much homage. How many times have you seen Nigeria tell one Oba? Yes. So Oba is not the same the Oba you think they are. You rather go to your local chairman than go to Oba. Otoro. So, the one baby thing, they can move it on low. Let us focus. Let us remain focused on the mission and not the kind of people that are driving that you feel are relevant in this situation. Ẹ ṣe gan ni bàbá wa. Àwọn ọmọ máa dé point kan, àwọn ọmọ máa rá pé ẹyin ọmọ yìí kí lè fẹ́ fi wá ṣe ẹ fẹ́ jẹ́ ká tẹ̀lé ní àbí ẹ fẹ́ fi wá sílẹ̀ ọmọ máa bá wa ní ọlọ́run ti gbé agbára rẹ fún wa dábàá mọ̀ lé ó kù sọ́wọ́ wa. Ẹ ṣe gan ni sir. Thank you very much sir. Ẹ má jìnnà sí mi sir. Thank you. Alàgbà wa láti ìlú UK ẹ bá gbóhùn sókè tí wà lórí kan náà 3160 3160 ẹ gbóhùn sókè sà. Hold on, your number 3. Hello, Birinyo Ekalesa. Ẹ kalẹ́ màmá wa. Your number 3. Yes sir. Anika Jasitu ni. Ẹ ṣé mọ̀ mo dúpẹ́ rẹ̀ à ń gbóhùn yín mà. Yes sir. Ẹjọ́ gbogbo nǹkan tí ẹ ti sọ láti ẹ̀kan adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ẹ̀rí tó dùn mí jù níbẹ̀ tó rọ́mọ ìgbálẹ̀ mi náà òun ti bàbá wa lákèyìn ẹjọ́ kí nǹkan tí wọ́n sọ yẹn ẹgbẹ́ báyìí. Apá abo ni ilé yín ní Abẹ́òkúta mà. Ìkìrìkù lójú ọlọ́nà. Ìkìrìkù ẹ súnmọ́lé ẹ̀ náà Ọlọ́run á gbà fún yín. Nǹkan tó sọ máa sẹ́ndẹ̀ sí yín nítorí pé mi ìfẹ́ máa fi authority sí nǹkan tó sọ. Okay sir. Ṣé wàá rí gbogbo nǹkan tó sọ yẹn kò relevant o kọ́lọ̀ ẹ̀dá kó ṣàánú wa ni o distraction ni gbogbo àwọn arábíyẹn bí kọ́tà bá fẹ́ ṣe gan ni kẹ̀kẹ́ ká gbájúmọ́. Distraction Ọlọ́run á dẹ̀ fún wa ṣe because gbogbo wa ló ti sú Ọlọ́run mọ̀ gbogbo wa pátápátá ló ti sú àti nílé àti lóko ni ó ti sú gbogbo wọn ní tí mò ń bá yẹn sọ̀rọ̀ mo ti dé ilé about 30 years ago last year ló pé 30 years tí mo ti dé ilé àti lọ́wọ́ ọmọ mọ́ ń lu ìṣẹ́pàdé ń sọ pé òkè a máa lọ lílágbára Ọlọ́run ilé ń bà wá ló jẹ́ kí n lọ sílé lọ́dún yìí wọ́n mi wá máa ṣe afẹ́ṣe 85 wọ́n mi wá dé dájú wa 95 a lè lọ sílé ẹ̀rù ń bà wá ní Ọlọ́run ẹ̀dá kó ṣàánú wa kó má jẹ́ ká kú sọ̀rọ̀ bí èéfín bí òun ṣe kó dẹ̀ máa retí pé òkè ó tásìkò tóun máa wá jókòó fẹ̀yìntì kó máa jẹ gbogbo gbádùn gbogbo nǹkan tó ti ṣe sẹ́yìn. kó wá jẹ́ pé ìkọ̀ọ̀rún ó ń bà yọ̀ lẹ́ ẹwọ àsìkò ẹwọ táì máa lè sùn ẹ̀rù ń bá everybody ni ẹ̀rù ń bà wá ní bí mo lọ sí iṣẹ́ mi lọ sí ìfún olórí tẹ́lọ̀ ní 3 4 gbogbo ló bá ṣẹlẹ̀ pátápátá ni mò ń wí Ọlọ́run kó ṣàánú wa ní distraction ní gbogbo wọn bá yẹn ẹ jẹ́ ká fèsì nǹkan tá a fẹ́ ṣe gangan Ọlọ́run á dẹ̀ fún gbogbo wa ṣe ojú òní sí wa o àmì àṣẹ Èdùmàrè a máa délẹ̀ lérí ẹ̀ nílé agbára Ọlọ́run tó bá là ní ìgbà ẹ̀yìn ẹ̀ láti máa gbà lágbára Ọlọ́run àmì àṣẹ Èdùmàrè ṣé first time tẹ́ máa pè wá lélẹ̀ mà. mo ti máa ń wo ètò yín dáadáa first time ti máa pè yín lélẹ̀ bọ̀ mo ti máa ń wo dáadáa. Ọlọ́run á fún yín ṣe ojú òní tí yín mà. Thank you very much. Yes. Ẹ ṣé mọ̀. Ẹn tó wà lórí landline ẹgbóhùn sókè 5912. Ẹ kálẹ́ bàbá wa. Inú mi dùn púpọ̀ láti bá yín sọ̀rọ̀. Ẹ ṣé sàn. Mo kàn fẹ́ sọ àwọn nǹkan kan ni. Lóòótọ́ ni pé àwọn bàbá wa àwọn kọ́kọ́ tí wà tó yẹ pé agbára fún àwọn bàbá wa Ọlọ́run náà ló fún wọn.
ṣùgbọ́n nínú ìdí ìpè sọ pé àpọ́sítù lẹ́yìn náà èmi kérúbù àti àfọ̀nù ẹni tó bá dẹ̀ sí ọlọ́run ní òtítọ́ àti òdodo èmi jẹ́rìí pé nǹkan tójú mi ti rí mi kò sí nǹkan tó lọ́run lè ṣe. Màá kọ́kọ́ fún ní ẹ̀zámpù kan ṣé rí mo ní táwọn oníṣẹ̀ṣe kan máa ṣe tí wọn ṣùgbọ́n àwọn tó bá ń sí ọlọ́run ní òtítọ́ àti òdodo agbára kan bá tó gbé agbára lọ. Màá kọ́kọ́ fún ní ẹ̀zámpù kan. Bẹ́ẹ̀ni sà. About 7 years ago ṣé mi ò kúkú mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ṣùgbọ́n ọlọ́run ti fi hàn mí pé àwọn ìgbà tí mo kọ́kọ́ rí ìrìn. ṣé London lẹ wà sà àbí bo lẹ wà. bẹ́ẹ̀ ni London ni mo ti ń pè. parish bo ni kérúbù and sẹ́ráfù ti ń sà. ṣe mo ní fẹ́ sọ ní ìsìn ẹ lè bá mi sọ̀rọ̀ létà. ẹ lè kóòdù ẹ fún mi. For the moment mo kí n lọ sí anyone in London at the moment mo ti lọ rí ṣùgbọ́n at the same moment mo okay. So wọ́n fi hàn mí ní 7 years ago tó kàn ṣe àwọn èèyàn wa bákanbákan nílẹ̀ Yorùbá ṣùgbọ́n eléyìí mo ní fẹ́ sọ mo láti connect mọ́ èèyàn kan because mo mẹ́ tí mo fẹ́ sọ fún mo mẹ́ tí mo fẹ́ kó direct ilẹ̀ Yorùbá ṣùgbọ́n ibi tí mo ń lọ kọ́ nìyẹn ibi tí mo ń lọ ní pé ṣe rí máa fún yín example kan gbà tí Abacha wà ń bẹ̀ ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé kí n lọ sọ fún Abacha ipe gbogbo hàntú tó ń ṣe áńgẹ́lì kan wà ń bẹ̀ tó ń ba gbogbo ẹ̀ jẹ́ fún ṣùgbọ́n gbà yẹn èmi gangan mo tí ẹ̀rù bà mí pé Abacha tó ń pààyàn tó ń ṣe oríṣiríṣi báyìí kí lè ní mílítírì ni mo mọ connection kankan sí ṣùgbọ́n kò yé mi Ọlọ́run akọ gbogbo àmọ́ ṣe ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ fún ni pé there was a time tó jẹ́ pé wọ́n pààyàn ní àárín Èkó àwọn armed robbers ẹ̀mí Ọlọ́run lè jẹ́ kó yé mi pé tán bá yìn mí ní ìbọn ò ní ràn mí ẹ máa gbọ́ nǹkan tí mo sọ dáadáa o ó dẹ̀ dá mi lójú pé mo láti lọ àwọn armed robbers wá sí ilé wa sí kò ń ṣe ilé wa street wa mo dẹ̀ jáde mo ń lọ bá wọn because ó dá mi lójú ni ṣùgbọ́n gbà tí mo ń lọ àwọn tó ń wà níbi tí mò ń gbé wọ́n sọ fún mi pé tẹ́ bá lọ tí wọn ò bá lè yìnbọn tí wọn lè mú yín àwọn tó ń gbé ilé yẹn wọn á mọ ilé yẹn wọn á padà wá létà kó wá pa àwọn tó ń gbé bẹ̀ wọ́n pa àwọn tó wà níbẹ̀ torí nǹkan tí mo fi lọ nìyẹn kí ni mò ń try láti sọ ẹni tó bá ń sin Ọlọ́run tí a bá ń gbàdúrà kò sí Ọlọ́run sọ pé gbogbo agbára ló wà lọ́wọ́ òun tí a bá gbàdúrà ní òtítọ́ àti òdodo sáde ń sin ní òtítọ́ àti òdodo Ọlọ́run akọ àmọ́ ṣe. ẹ jẹ́ kí n bèrè question kan lọ́wọ́ yín sà. Yes. ṣé ẹ rò pé bí wọ́n ṣe ń ṣe ní Nàìjíríà ṣé ẹ rò pàdúrà wọn lè gbà ṣá. ẹ ṣe mo dúpẹ́ nítorí ẹ pé ẹ béèrè nǹkan bẹ́ẹ̀ yẹn. jẹ́rí ọ̀pọ̀lọpọ̀ la pera wa ní èèyàn lọ́hùn ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé àgbọ̀ lọ́hùn gbọ́ pàápàá ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé a kò ń dárúkọ à ń lọ sí chọ́ọ̀chì ni ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé kò tẹ̀ yé wa pàápàá ọ̀pọ̀lọpọ̀ orúkọ là ń gbé kiri àbí fame àbí program ṣùgbọ́n àwọn tó ń ṣe Ọlọ́run ní Nàìjíríà yẹn wọ́n ṣe wà Nàìjíríà tọ́lọ́ lè ń dá wọn lọ. màá kọ́ tí ń ṣọ̀tì bẹ́ẹ̀ nǹkan tí mo fẹ́ kẹ́ dá mi lóhùn gangan ẹ ti dá mi lóhùn nítorí pé bí àwọn ebèrú mẹ́ta ṣe ń sin Ọlọ́run tí Ọlọ́run sì gbà wọ́n bó tilẹ̀ jẹ́ pé abọ̀rìṣà ní gbogbo àwọn tó wà nílùú yẹn kì í ṣe òrìṣà irú tí à ń sọ ní ilẹ̀ Nàìjíríà nílẹ̀ Oòduà o that is not the òrìṣà that we are talking about ẹ ṣe gan ni tó bá di ọ̀la ẹ jẹ́ kí mi àti yín sọ̀rọ̀ during the day sir thank you very much sir. Okay, God bless you. 9911 ẹgbọ́n sókè ẹ ti wà lórí kan náà. ẹ kálẹ́ bàbá wa. ẹ kálẹ́ pé àmì dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ ẹ ṣe ẹ kú ètò ọlọ́run máa fún yín ṣe. ohun tèmi fẹ́ dá sí ni pé ojú tèmi fi wò ó yàtọ̀ díẹ̀ sí gbogbo bí táwọn èèyàn fi ń wò ó nípa ọ̀rọ̀ àwọn ọlọ́ba dé. ẹ jẹ́ ká wò sá. ẹ ṣe ọmọ kékeré ni mí ṣe rí wọ́n máa ń pòwe kan pé ẹni tó ṣe
wọ́n lẹ́ni tó ṣe àfẹ́ẹ̀rí fáyán ẹni tó ṣàyẹ̀nà kò fáyán ló ṣàfẹ́ẹ̀rí fẹ́ nìyẹn. lágbára tó bá lágbára lọ́dún. ẹ sọ pé ọmọ kékeré ní lóòótọ́ ní lọ́dẹ̀ tí rí nínú òwe tẹ́ ẹ pa yẹn nítorí pé bẹ́ẹ̀ ṣe pa ẹgbẹ́ fúnra wọn mọ̀ ká gbèdé káró sọmọ́dé káró dìmú aṣọ kí ìdíṣẹ́ àmọ́ ti gbófo ni. torí ẹni pọ́ ṣe àfẹ́rí fún adìyẹ wọ́n ṣe àrìnàkò fún aáyán. bàbá wa mi gbọ́ yín mọ́ wọn. olóyè. sà àwọn lọ́balọ́ba wa ẹ má jẹ́ kí a fi bẹ́ẹ̀ máa tú àṣírí wọn sí gbangba torí pé àwọn ìgbàgbọ́báyá àwọn tó ń ṣe olórí orílẹ̀-èdè wa lọ́wọ́lọ́wọ́ sì ń àwọn náà lè pè náà lè bá ṣe mítìnì àwa tá a jẹ́ kéékèèké àwa ò ní sí ń bẹ̀ wọ́n tó bá ti bá wọn sọ tó bá wọn sọ fún wa ní gbangba fún wa. bàbá wa hello sir ẹ já mi lórí ẹ já mi lórí ibi tẹ́ ń lọ yẹn màá dé sọ̀dọ̀ tí mo ṣe fẹ́ kẹ́ ẹ já mi lórí ẹ̀ ní pé number one ọba ti pọ̀jù nílẹ̀ Oòduà ojú kòkòrò tó dẹ̀ ń bá Yorùbá jà ló jẹ́ kọ́ba pọ̀ nílẹ̀ Oòduà mo gbàyàn síṣẹ́ òun bá mi ṣiṣẹ́ ó wá wà lórí fóònù òun báyàn kan sọ̀rọ̀ ó mọ̀ pé mo wà nínú ọ́fíìsì níjọ́ náà ó wà nínú ọ́fíìsì tiẹ̀ òun báyàn kan sọ̀rọ̀ pé it's better to be your own boss than working for somebody nǹkan tó fà tó bá ṣe pọ̀ jù nìyẹn. Adéwọlé Oníyọ̀lá olùlù fún Àyìnlá Ọmọwúrà tó fi kú ni ṣùgbọ́n ó yẹ tí tó fi kú ni nítorí pé kò lóun fẹ́ dọ̀gá ṣóyè yín Ọlọ́run á gbàdúrà yín ẹ jẹ́ kí n fi yín lẹ̀kẹ́ máa lọ nítorí pé èrò pọ̀ lórí ìkànnà ẹ ṣe gan ni sà mo dúpẹ́ o ẹni tó pe landline ẹ gbóhùn sókè ẹni tó ṣe pé wọlé nìsín ẹ ṣe hold on no ẹni tó pe landline ẹ bá mi gbóhùn sókè ẹ gbóhùn sókè. Hello ẹ kálẹ́. ẹ kálẹ́ bàbá wa. mo fẹ́ contribute sí orí ètò yìí ni. ó yá ẹ gbóhùn sókè sà. My only contribution bẹ́ẹ̀ òun ni pé mo wà surprised tó jẹ́ pé a lot of us we are so emotionally charged. Especially with regard the statement Alake. There are a lot of àwọn traitors nílẹ̀ Yorùbá nínú history wa. Awolowo have managed to live with them, and Baba Awolowo wọ́n dey achieve a lot. So my own conclusion ni pé it's a distraction. It's a distraction. There's no point in pé I'm treating àwọn ọba yìí. Tá bá gba ilẹ̀ Odùduwà wa, then a lè máa decide exactly bá ṣe máa dé pẹ̀lú àwọn ọba wa. There is no point now kama threatening anybody. And lastly, we should concentrate ní àti àṣìfù Odùduwà nation wa. We are on the right track. I have no doubt pé we will get to the promised land. A máa gba Odùduwà. That's my contribution. ẹ ṣé bàbá wa mo dúpẹ́ ẹ kú àtótónu àdúrà tẹ̀yin náà gbà pẹ̀lú àdúrà tẹ̀ gbà fún wa yẹn inú mi kàn ti ẹ̀dùn rárá ẹ ṣé gan ni sà. ẹni tó wà lórí line tí a advertise 4395 ẹ gbóhùn sókè ẹ ti wà lórí kan náà. hello sir. ẹ ǹlẹ́ ń bẹ̀ wọ́n bàbá wa. ẹ kalẹ̀ ẹ kú dédé ni. ṣẹ́ni mo ẹ̀jẹ̀ sáré comment ṣẹ́ni ní ọ̀dọ̀ tèmi ẹ sọ̀rọ̀ kan sí ẹ ní àwọn ọba ti pọ̀ jù òótọ́ lẹ sọ àwọn ọba ti pọ̀ jù lóòótọ́ ẹ bá wò ó nígbà tí òyìnbó kọ́kọ́ dé ilẹ̀ Yorùbá ọba ò pọ̀ tó yìí wọn pọ̀ àtọ̀ ẹ jẹ́ ká ṣẹ́ni ṣẹ́ni nǹkan tá a fẹ́ jà fún yìí ó máa jẹ́ ká mọ history ara wa ibi tá a ti ń bọ̀ ọba ò pọ̀ tó yìí
àwọn ọba yẹn mi ìfẹ́ ní greediness so that kẹ́lòmí máa gbé in a different way. Wọ́n sì àwọn fúnra ara wọn ló ń yàn wọ́n àwọn ọba aládé gangan ló ń fọ́ wọn míì láládé ló ń fún wọn lóòótọ́ adé ti pọ̀ jù but mi ìfẹ́ ká dùn wọ́n dànù. Ṣẹ̀ríkà bá sọ democracy a gbọ́dọ̀ build democracy wa upon our culture. Ṣẹ̀rí bẹ́ẹ̀ náà ní ẹ̀sìn ṣẹ̀rí ẹ̀sìn kò lè lọ láì má ní culture ìlú tó ń ṣe ẹ̀sìn. Ọmọ ọ̀dà ni wọ́n. Ẹ̀sìn wa kàn tiẹ̀ ẹ̀sìn tá à ń sìn mùsùlùmí àti ọmọlẹ́yìn Kristi right it's a very beautiful religion because ó máa ń jẹ́ ká happy a lọ church a jó a lọ mọ́ṣáláṣí a kírun a lọ sí àsàlátù a gbàdúrà gbogbo yẹn is social cultural thing. Ẹjọ́ mo bẹ̀ yín ẹ kọ́ fún mi táǹkì kọ́ explain kìíní ẹjọ́ mo bẹ̀ yín ẹjọ́ ṣẹ́rí ẹ̀sìn àti àṣà ọmọ ìyá ni wọ́n gbọ́dọ̀ lọ́pọ̀ ni. Ẹ̀yin imagine kí Christian kan kó wá kó fẹ́ preach fún bàbá arúgbó kó jẹ́ ká sọ pé ọmọ Yorùbá tàbí sílẹ̀ òyìnbó kò mọ bí wọ́n ṣe ń kí èèyàn nílẹ̀ Yorùbá tó máa kúnlẹ̀ kó bá jóbìnrin ó máa dọ̀bálẹ̀ kó fẹ́ preach fún bàbá arúgbó kan kó wá kó ṣèkì ẹ̀ ṣẹ́rìtẹ́ bá ti náwó lásán religion kẹfẹ́ preach yẹn ó máa kọ́kọ́ bí ẹ pé ṣé Jésù ẹ ṣé kò ní respect ni which means culture ìlú yẹn ó gbọ́dọ̀ wọ ẹ̀sìn kó fẹ́ preach fún. Ṣẹ̀rí culture àti ẹ̀sìn wọ́n gbọ́dọ̀ lọ́pọ̀ bọ̀tà wà ní olórí culture wa nílẹ̀ Yorùbá ó ṣe politician àwọn ọba ní. Ṣẹ̀rí problem ta ni pé ṣẹ̀rí democracy ká ti lọ break nígbà tó yìnbó fún wa ní independent yẹn òun ló cause problem. Kó bá yẹ pé a continue ṣẹ̀rí ẹ wọ national assembly ó ní foundation democracy gbogbo òlu ibi tá a ti wrong ní fẹ́ sọ yìí o ṣẹ́rí senate yẹn a gbọ́dọ̀ jẹ́ kí senate kó jẹ́ àwọn politicians ṣẹ́rí house of reps a gbọ́dọ̀ jẹ́ kó jẹ́ àwọn nominee voted for àwọn nominee yẹn gbọ́dọ̀ wá from the king voted for by the citizen ó yẹ yín voted for by the citizen kó bá jẹ́ Lagos state ní house of reps bó bá jẹ́ 8 ló lọ́bẹ̀ àwọn ọba yẹn á choose 15 citizens bí wọ́n ṣe politicians wọ́n á jẹ́ just ordinary woman being wọ́n ṣe politicians ìmí lè jẹ́ doctor ìmí lè jẹ́ akọ̀wé kí wọ́n mọ̀ nínú ìlú wọ́n á mú 15 nínú 15 yẹn ni citizen ìlú yẹn máa ti vote 8 nínú wọn kó lọ wọn ọ̀dẹ̀ gbọ́dọ̀ campaign ṣé lọ́wọ́n kó lọ yẹn wọ́n lọ represent àṣà ni àṣà pẹ̀lú democracy ṣẹ́ni lọ́jọ́ iwájú àwọn citizen lè wá máa kígbe pé àwọn ò tiẹ̀ láìka àwọn ilé kó ń wá látọ̀dọ̀ wọn bá mọ́ àwọn kan fáwọn senate àwọn politicians ṣẹ́ni bí gbogbo ẹ̀sìn máa reduce in future nìyẹn but problem ta ni pé military lọ kọ́ ti gbogbo nǹkan báyìí kó bá yẹ pé wọn kọ́ tiẹ̀ ni by now a ti reduce àwọn ọba wa citizen ìlú wọn ti reduce àwọn ọba wọn but because a ti kọ́ tiẹ̀ generation wa a gbọ́dọ̀ jẹ́ kó wọn ọba yẹn wà ẹ gbàgbé ọ̀rọ̀ Aláké is just a woman being ó wà lórí throne yẹn ni throne yẹn gangan ní káwa máa wò àti focus wa fún Odùduwà tẹ́lifà tó bá gbà tán ojú bá tì á mọ nǹkan tó yẹ kóun ṣe but a gbọ́dọ̀ focus ẹ jẹ́ ká jò òun lẹ̀ òun nìkan kọ́ ló sì máa jáde many àwọn ọba mi sì máa jáde but káwa focus our citizen ká mọ bí kí ìyà ti ń jẹ wá ìyà ò jẹ wọ́n àwa ní ká continue gbọ́dọ̀ gba Odùduwà wa Ọlọ́run á dẹ̀ fún wa ṣe. ok ẹ ṣé gan ni bàbá wa mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín ẹ ṣé gan ni sir bye bye thank you. Bàbá wa tó ṣe pé wọlé 4529 ẹgbọ́n sókè. Hello. Yes sir. Ṣé rí gentleman tó sọ̀rọ̀ tán lẹ́ẹ̀kan yẹn there is more like I feel like all that wọ́n rí idea kan tí mo cook up some few weeks ago ni. Ṣé rí I think we need to tábà rí ìjọba àti tiwa gbà padà we need to go back to the
way things were. Benio. Hold on 1 second. Hold on 1 second. Mommy wa mo ti rí message yẹn ma ba yin se nisin ma. Ṣé gbọ́ ma. Ẹ ṣé ma. Oh yeah, hold on 1 second. Hold on 1 second ma. Bàbá wa ẹ̀gbọ́n sókè ẹ ti parí ọ̀rọ̀ yín kí n tó lọ sọ́dọ̀ mommy wa torí ẹ̀yin lẹ wà number 1. Mommy wa náà number 1 ni wọ́n. A lè set up our own governmental system. Gbogbo democracy and everything ni àwọn èèyàn kan rò ni wọ́n dẹ̀ present wọ́n experiment ó dẹ̀ work. Ṣé ẹ̀yin lẹ type nǹkan sójú screen mi tẹ́tẹ́lẹ̀ ẹ ti type message sí mi tẹ́tẹ́lẹ̀ àbí. Oh yeah, nípa the first guest here. Èmi àti yín sì máa wọ ṣòkòtò kan náà. Àbí after show yẹn àbí kí n kó sínú omu yín. Ṣé mọ́mí yín ti sọ language yẹn fún yín rí sà? Pé máa kó sínú omu ẹ̀ lé ní. Nígbà tí ẹ bá ti fàjọwọ̀ tí ó yẹ kẹ́ ẹ fà ni mọ́mí máa ń sọ bẹ́ẹ̀. Ẹ ṣe gan ni ẹ pè mí lọ́la lágbára Ọlọ́run ní nǹkan bíi 12 o'clock between 12 o'clock and 4 o'clock ẹ pè mí because mo ní láti ṣàwọn àlàyé kan fún yín sà. Ó dẹ̀ wà very important ẹ ṣe gan ni sà. Thank you very much. Mọ́mí wa ẹgbọ́n sókè ẹ ti wà lórí kan náà. Ẹ ṣeun púpọ̀ ẹ kú àtàárọ̀ ẹ kú atótónu ẹ kú kó lè dá ọlọ́run àgbà fún yín o. Àmín àṣẹ ìdúrà. Àwọn èèyàn òye àwọn nǹkan kan òye ọ̀pọ̀lọpọ̀ èèyàn lórí ọ̀rọ̀ tó wà ń ta yìí. Bẹ́ẹ̀ni ma. Bíbélì wípé ní àtètèkọ́ṣe ni ọ̀rọ̀ wà. Ọ̀rọ̀ sì wà pẹ̀lú Ọlọ́run sì ni ọ̀rọ̀ náà. Ogun bàálù ni o. Ogun firefighter ni o fi báyájẹ̀t ni o. Ọ̀rọ̀ ni wọ́n ní ìdí. Àwọn bàbá wa kù lóhùn. Wọ́n ní gbólóhùn lọ́wọ́. Ẹ ṣe ìyá wa ẹ jẹ́ kí n ṣe àfikún nǹkan tẹ́ ẹ sọ yẹn nítorí pé mo like nǹkan tẹ́ ẹ sọ yẹn gbólóhùn tẹ́ ẹ sọ yẹn nítorí pé a ti ń ṣiṣẹ́ lórí àwọn gbólóhùn yẹn láti fi ṣe àwọn nǹkan tẹ́ yẹ ká ṣe kì í ṣe pé wọ́n sọ àhesọ ọ̀rọ̀ fún mi nǹkan tí mo fojú ara mi rí kòríkòrí rí dáadáa ni a dẹ̀ ṣiṣẹ́ lórí ẹ̀ iṣẹ́ náà la ṣe débẹ̀ nítorí pé mo jẹ́ èèyàn kan tó farabalẹ̀ púpọ̀ tí mo dẹ̀ ń tọ́ pinpin àwọn nǹkan tó bá níyàn máa ń tọpinpin nǹkan mo ń tọpinpin àwọn kìíní yẹn ní agbára Ọlọ́run nígbà tí nǹkan bá di tó bá ṣe tán pátápátá gbogbo làásìgbò tí wọ́n ń ṣe yìí kò ní sí rárá mọ́ ní agbára Ọlọ́run tí gbogbo ẹ̀ máa rọrùn fún wa sóyè yín. agbára bẹ́ẹ̀ àṣẹ lọ́lọ́run fi dá ní àṣẹ yẹn náà lọ́ máa lò fún wa. bẹ́ẹ̀ni ma. wọ́n kọjú ìgbà fúnra wọn gbẹ̀yìn ní. bẹ́ẹ̀ni ma. ọmọ olúbo ni yín mà. ọmọ olúbo yín. ok so ẹ̀yin ni ọmọ original. àwọn adérẹ̀mí tó ń bẹ níbẹ̀ ìwé ilé yóò tẹ́ ṣẹlẹ̀ níjọ́ ayé ẹ̀. ó dùn mí pé bàbá àwọn àgbà máa lọ bí àgbáre lórí bàbá yẹn ló yẹ kó wà láyé nìsín lórí àtẹ lórí ìtẹ́ ilé Ifẹ̀. bẹ́ẹ̀ni. ṣùgbọ́n ó ṣe síbi tó ṣe sí káwọn ọmọ ọba lèmi náà gbogbo rágbádá tí yẹn ń dánwò lọ́wọ́ sí kò tí ì dá kankan yóò yé ń bò wáyà. ẹ ṣe gan ni mo dúpẹ́ máa bá yín fi kíní ránṣẹ́ nísìnyí so máa tètè yanjú ẹ̀ pàápàá lálẹ́ kó lè kúrò mbẹ̀ ẹ ṣe gan ni mo dúpẹ́ mọ́ mi wá ẹ ṣe mo dúpẹ́ Ọlọ́run adúró tí mà ẹ̀yin èèyàn mi máa try láti sọ ẹja alàgbà wọn ní gbàgbé yín lágbára Ọlọ́run ó dàbí pé èèyàn méjì ló wà máa kọ́kọ́ gbé 7154 ni mo rò pé ó wà níwájú 7154 ẹ gbóhùn sókè sà. ẹ kálẹ́ sà. ọlá ló ń sọ̀rọ̀ láti US. yes sir. oya. I'm from ọmọ Ẹ̀gbá ni mí. lápá ibi sí. gbẹ̀yìn wọn mẹ́ta ẹ má bribe mi o torí ẹ̀ ń fi Abẹ́òkúta ẹ̀ fi ń bribe mi o ẹ̀ fi kó mi lómi ọbẹ̀ jẹ́ o. No. Certainly, I can't say I'm disappointed. I can't say I'm not disappointed. But my own team, because I'm on where you are more closer to some of them than us. I don't believe Alake can give us such statement. Number one, when as Nigerian dailies started carrying news concerning the agitation, to buy a conversation, Madaru. And we should not forget that all these media are owned by this politician. So, and I want to believe Alake may be quoted out of context.
on the audio or video where he has said that. And if peradventure he said it to me, because I have so much respect my king, because he's the power of my life. And if peradventure he said it, I believe he's been economical and diplomatic, so that it will be gẹ́gẹ́rẹ́ làbágbà. Only his take is towards supporting or is in total support of our agitation, but because of his position in Egba Kingdom and his position as a political, because they also so he has to be very careful, he has to be diplomatic, he has to be economical. I believe so. I'm not speaking for him. I'm not saying because I'm from Egba. So, but to me, I pray to Almighty God for us to achieve our purpose and get our independence. I believe the system of our government should change. Instead of having 3 hands of government, we should be 4, and which 4 of them will be interdependent. Like as we have judicial, executive, legislative, judiciary, we should have the 4th one. Traditional plus maybe clergy, and they will be on the same line or chain of command. There will be check and balances among themselves, like the way executive, legislature, and judiciary are. So I believe we have a long way to go. And by the special grace of God, if we get there, this is a signal. This is calling our attention to work. That okay, something practiced in the past that was not working, that was ridiculing our king, that doesn't allow our king to be open to say the truth. So we will now come out and fashion another way or another device to making sure that all of them will be at par, because we will blame one about it. Yes, sir. So that is my own take. But I believe Emma should get the audio here. I think Totolo Sokini and Nitoripe, the audio is out there. But what I can do is actually post the audio on Heritage Multimedia Facebook page later on, so that everybody can have access to it. Thank you very much. I really appreciate you. It's unfortunate because I'm not proud of that at all, because it's my king. It's unfortunate. Thank you very much, sir. Bye bye, sir. Thank you. Tó wà lórí landline ẹgbọn sókè ẹ ti wà lójú kan náà. Mo fẹ́ kí yín ní fún iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe. Bàbá mi àjọ ń ṣe nìyẹn. Ó ń dùn mọ́ mi nínú iṣẹ́ ló dàbí pé àtẹ̀tí dé ilé ẹ̀yìn alágbára Ọlọ́run àtẹ̀tí dé bẹ̀ ni. Ó ti ṣeé ṣe ní kìí ṣe pàṣẹ. Ó ti ṣeé ṣe. Ṣùgbọ́n nǹkan tí mi fẹ́ contribution mi nísìnyí lórí ọ̀rọ̀ àwọn ọba yẹn. Ẹjọ́ ariwo ọjà ni. Ẹ má jẹ́ kó jẹ́ distraction fún wa rárá. You will pity them if you know. Àmọ́ ìyá àwọn èèyàn ló ti sọ̀rọ̀ lórí nǹkan tí mo sọ yìí. Condition wọn a máa pity wọn ni. Ó yẹ ká máa pity wọn ni. Mo fẹ́ gbàgbọ́ wípé even gan when we have the nation we want to have, they will be like someone said the other time, we are fighting for them to upgrade them back to their position where they were then. Wọ́n dẹ̀ máa débẹ̀. So gbogbo èyí tó ń ṣe nísìnyí ẹ jẹ́ kó ariwo ọjà ni ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀ ṣe ti ṣe ti gbọ́ ẹ jẹ́ ká máa bá nǹkan tá à ń bá lọ ká máa bá lọ. Ẹ ṣé gan-an sà. Ẹ gbọ́ mo dúpẹ́ bàbá wa contribution tèmi nìyẹn ẹ ṣé gan-an ni Ọlọ́run á fi ń ṣe. Bàbá sà alàgbà tó wà lórí landline ló yẹ kí n gbé nísìnyí but unfortunately fóònù wọn ti ń ṣe tó 1124 ẹgbọ́n sókè ẹ ti wà lórí kan náà. Hello sir, ẹ kálẹ̀ bàbá wa. Ẹ sà, mo gbọ́ lórí nǹkan tó sọ Ọlọ́run bíi lónìí náà fúnlẹ̀ níjọ́ àlàáfíà lórí àwọn lọ́ba. Ṣé rí àdìmúnù kò yẹ ká ti bẹ́ẹ̀ mọ́ọ̀tì lórí àwọn lọ́ba. Ndéwé kìí ní just like father. Bẹ́ẹ̀ni sà.
ó ń sọ fún mi lẹ́yìn ó ní ó sọ mi lánàá ó ní ṣé mo ṣọ́ pé títí ẹ̀ máa bọ́ sí báyìí ó ti bọ́ sí mo ní wò rí àti àwa ní orí kiri kan ni wọ́n rí nígbà tí a tà sí àwa nígbà tá a tà sí àwa tá náà gba ní independent ẹ̀dẹ̀ on the 16th of March tá a tà kí ní àti àwa yẹn ó sọ fún Mr. Reverend Ateju mo ní why tí wọ́n ṣe mú àjà ẹ̀ fún jẹ́ pé across in all regions and in all areas of the state ní kọ́tà sí àyẹ̀ once and for all gbàtà òyìnbó ló máa jí báyìí fọ́ di pé Yorùbá nation lóòótọ́ kò ní jẹ́ just an individual place ká wo àwọn ètò ìṣe tiwa ká wo àwọn tí ò ṣe tiwa lórí kí ni wọ́n ní American da nínú kinní kan amari ìṣòro pé ó máa ọ́dà òyìnbó káwé tó máa ń lò dá ẹjọ́ ká flag yẹn bọ́lẹ̀ àmọ̀ràn ọjọ́ iwájú tó ní sí Yorùbá nation nítorí gbogbo àwọn politicians wa wọ́n ti bà many things jẹ́ wọ́n ti destroy many things wọ́n ní Ifá ló bá yan ọba kò rí bẹ́ẹ̀ mọ́ sí politicians ló yan ọba wọ́n máa náà fi sábà pọ̀fì sí wọn lọ́wọ́ ẹgbẹ́ lọ́tọ̀ tí wọ́n pọ̀ pọ̀ jẹ́pẹ́ ó ti wẹ̀ just our own tradition for now tabanika lọ sórí ìyẹn àwọn bá máa. Hold on ọ̀gá mi kan bá mi sọ̀rọ̀ kan nísìnyí hold on Prince Ade Johnson ẹ kàn táìpù Montreal láti wo nọ́mbà tí mi mọ nọ́mbà tẹ send the message yẹn sí o Prince ẹ kàn type last 4 digit number yẹn ẹ type last four digit number yẹn type ẹ síbẹ̀ so kí n lè mọ̀ pé kí n lè response message yẹn tàbí kẹ́ ẹ resend message yẹn kó lè wà lókè ẹ ṣe bàbá wa ẹ máa continue sir. lórí nǹkan tá à ń sọ̀rọ̀ sà ṣe rí at the moment wọ́n ní ọ̀rọ̀ ojúṣùnùkùn là ń sìn wò ṣe rí wọ́n ní Yorùbá dẹ̀ máa ń sọ pé wọ́n wá ní oníkùnú mọ̀ọ́kà ikú wa làwọn kan fẹ́ mọ̀ ẹ má ti jọmọkùn wa ẹ jẹ́ ọ́ ní tọ́ ọmọdé bá ti tẹ̀kú dà fún bẹ́ẹ̀ tó para bẹ̀ nǹkan tá a fẹ́ achieve yẹn kẹjẹ́ ká achieve ṣe rí ó jí rí bákan ẹ̀ṣẹ́ àjẹká ṣe fúnkọ̀ lórí láì pé Yorùbá nation ó dẹ̀ gbé ó jìjì lọ ká gbà ìyẹn là á máa fọkàn sí ibẹ̀dẹ̀ la máa gbé àìjẹ́ nǹkan distract attention wa nǹkan tí mo máa kàn sọ nìyẹn pé àwọn politicians wọ́n máa influence àwọn ọba yẹn ní tí wọ́n máa fún ọ láwọn ọ̀fà kan ebi tẹ bá gbà wọn láàyè nǹkan tó plan àwọn ò dáa yíyan ò dáa àwọn ìtọ́ tá à ń fún yín yíyan kìnnì kan we need to be a good observer ká ṣáà ṣe sùúrù ká má pay attention sí gbogbo nǹkan tó bá kan sọ ẹ má jẹ́ ká mú ìwà sórí ètò lọ títí sà torí tá a bá ń gbà bí ẹgbà ọtí àwọn nǹkan tẹ́ ká ṣe àní lè ṣe délẹ̀ sà. ẹ ṣe gan ni bàbá wa mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe bá mi yàn náà inú mi dùn gan ni ẹ ṣe gan ni sà ẹ ṣe mo dúpẹ́ o. Cable and Wireless from America 3266 ẹgbọ́n sókè tí wà lórí kan náà. ok ẹ kalẹ́ lọ́hùn ẹ kalẹ́ sà. ọlọ́run wà pẹ̀lú wa. àmì àṣẹ Èdùmàrè. ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹ̀gbá rè mí náà ọ̀rọ̀ tèmi náà gbọ́ lé ní. ṣé kì í ṣe pé fẹ́ fi kómi lómi ọbẹ̀ jẹ gbogbo yín tẹ ẹlẹ́gbàá nìyẹn tẹ́ ẹ̀ sọ ẹ̀. ìgbórè àṣàlẹ̀ mi agboolé Lisa gbórè. agboolé Lisa mo máa agboolé Lisa ṣé mo kégun ya. yes no dáadáa. ṣé mo pé lẹ́yìn yóò jìnnà sílé agboolé yóò jìnnà sagboolé wa nìyẹn. abẹ́ẹ̀ ni ìgbórè wà. òkè egun ya nílé tiwa lábẹ́òkúta òkè egun ya. okay all right àkójínà ìgbórè nọ́mbà 54 ìgbẹ́ agboolé Lisa ní. mo mú agboolé Lisa. ìgbórè road mbẹ. bẹ́ẹ̀ni sà. bẹ́ẹ̀ni. ṣe gbàgbẹ́kúta àbí. tó ọláwà bí mo súnmọ́ pálásì gan láti ìgbórè mo súnmọ́ dọ̀ bàbá gan seriously tó bá jẹ́ bá lórí WhatsApp yìí ni mo wà píṣọ ìlú pẹ̀lú ọlọ́jọ́ wà bẹ́ẹ̀ gan sẹ́. so tó ìṣẹ̀lẹ̀ ni pé ṣe lọ́rọ̀ gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ wa ti sọ ṣe lọ́rọ̀ Yorùbá nation wa yẹn àyàfẹ́ tó bá jẹ́ òṣèlú tó bá ń jẹ́ nù nǹkan tó wà lóṣèlú Nàìjíríà nìkan ló máa rí pé ọ̀rọ̀ Nàìjíríà tẹ̀ lọ́rùn. so tèmi ń sọ ni pé ṣe rí ibi tó ń bọ̀rọ̀ Nàìjíríà dé yẹn ká má kúrọ́ fúnra wa bí èyí tí àwọn tẹ gbé dání tẹ̀ ṣe yìí òun ló máa tún Nàìjíríà tó dáàbá ṣọ́ra ìlú yẹn ti fọ́ ọ̀rẹ́dì náà tí wọn bá tètè mọ bíi ṣé bí téèyàn bá ń lọ síbi kan tó bá rí i pé kò sọnù bẹ́ẹ̀ á padà sílẹ̀. bẹ́ẹ̀ni. àwọn ọba tó sọ̀rọ̀ yẹn ṣe rí gẹ́gẹ́ bá ọ̀pọ̀lọpọ̀ ṣe sọ
àwọn politician tí wọ́n ti kú sáàrin àwọn bàbá tán lọ́balọ́ba púpọ̀ jù pẹ̀mí ó dùn èmi pé bàbá lè sọ̀rọ̀ lẹ́nu tọ́jú mi kan tí àwa súnmọ́ pé ọ̀rọ̀ orí ẹ̀ máa jáde ní ọlọ́mọ lè pé ń bí gbò wá pé kábíyèsí aláìlúwà ẹ má dá sọ̀rọ̀ kábọ̀ kan máa dá sí màá ti sọ fún ọ ti pẹ́ ẹ má dá sọ̀rọ̀ nǹkan tó wà ní tẹ́bà mọ bí ẹ tẹ́bà fẹ́ support àwọn Yorùbá agitators ẹ sábà àjókòó sí palace kẹ máa padà lọ sí ọ̀dọ̀ India rẹ̀ àti máa lọ sí kò ní kíkọ́ra là ń lé ẹ má dá sí ara wọn ń kọ́ ọmọ Yorùbá gbogbo alára ń kọ́ ó ní èsì so bẹ́ẹ̀kọ́ ló ń gbà fún wa ẹ̀rọ gbogbo tó bá jẹ́ pọ̀ mọ́ Ẹ̀gbá gidi ní Ẹ̀gbá ò ní wà kó má nílé kó má lò tó Ẹ̀gbá tó bá lóko a máa ń pè lọ́mọ àlè lẹ́gbà. ọmọ àlè ni. go to any community in Ẹ̀gbá land the 6 local government hour kò sí any single development láti 1996 till date. No single development tí o bá ti kọ́ ọ́ tó gbé abótú náà dìde tó ṣàbẹ̀tùtà. in the 70s sir nígbà tí wọ́n kọ́ ṣe street light sábẹ́òkúta dáadáa tán rí new street light gúngún yẹn tó gùn gan ṣe pé normally street light kúkúrú náà ṣe tẹ̀tẹ̀lẹ̀ in the late 70s tán wá ṣe tó gùn gan sí tábà wà nílé wa lábẹ́òkúta a dẹ̀ máa rí náà yẹn ó máa tò lọ láti àgọ́ ọba a tò dé àdátán a tò dé aṣérò a tò dé igbó aṣérò bẹ́ẹ̀ no ìgbà yẹn tí o yẹn ti lọ tipẹ́tipẹ́ náà ìbẹ̀rẹ̀ sọ́rí náà ní sísà èkó tó tẹ̀ jékòó náà nǹkan mélòó ní sísà tó tàn bẹ̀. sísọ gbogbo nǹkan ti bàjẹ́ ju ṣe rán bàbá yẹn tó jókòó síbẹ̀ aláṣẹ àmẹ́yìn ẹ̀wọ̀n gbọ́dọ̀ gbẹ̀ṣẹ̀ bàbá tí ó bàjẹ́ pé tí màá sọ nìyẹn kí ló kàn lọ́rọ̀ bàbá ti wà well to do kó tó di ọba and that's the truth it's the truth must be told and pàṣẹ ìta bá wà pẹ̀lú wọn in fact mo ń súnmọ́ sẹ́fẹ̀ mo lè wà pẹ̀lú ọba ní 5 hours bá wà nílé 7 hours lè jókòó bẹ́ẹ̀ ká máa sọ̀rọ̀ títí gbẹ̀tẹ̀ eléyìí politics ọ̀hún ti lọ ń kó wọ̀ tí ọba ti lè kó wọ̀ ní politics òyìn máa tùbọ̀ tí wọ́n rà lára Nàìjíríà ọba bá jẹ́ chairman kìnnìbìnrin bàbá náà oil company Tinubu ọba ní chairman ọ̀nà ibi tí Wálé Tinubu wà yẹn ọba is chairman of the board till tomorrow so kò sí yẹn sì so gbogbo so ṣe rí gbogbo ọ̀rọ̀ politics yẹn gbogbo ọba yẹn ló wà ní politics àti àwọn tó bá jọba tó jẹ́ pé kì í ṣe first class gbogbo first class yẹn yà in politics kò sí kan náà tó sì politics so àwọn agitation ṣe rí kan tá a máa tún fún Yorùbá agitation wa yìí ẹ jẹ́ ká gbé irú tí àwọn kò kì í ṣe sí yẹn kọ́ ń lọ sí gbèríko kọ́ lọ ń campaign directly yẹn tọ́pọ̀lọpọ̀ náà pa ṣé ẹ tó ní data tí ẹ tó sí ná tó sí data tó ṣáàjì fóònù ṣé ló máa gbọ́ tẹ̀yìntẹ̀ wà lórí afẹ́fẹ́ tí bá ta ọ̀pọ̀lọpọ̀ tó wà ní western world náà ló ń bá ní jù àtọ́ tó wà ní kò díẹ̀ díẹ̀ tó ní kíní that's the truth bẹ́ẹ̀ àbá tí ìgbé kíní ẹ wọ community level directly you just whatever this all this bàbá tó bá sọ tó bá jẹ sọ̀rọ̀ kó má dá sí wọn bẹ́ẹ̀ tó wọn mọ wá ságbọ́dọ̀ wà ní gbogbo communities all over Yorùbá land lágbọ́dọ̀ jí lágbọ́dọ̀ campaign fún tó jẹ́ pé èso ọmọ kò ṣe ẹ̀wù náà my brother ṣe bó máa ń lọ lé gbogbo ìbáwò lẹ Abẹ́òkúta ṣe tó jẹ́ pé o lè lọ sí pati l'Abẹ́òkúta mọ́sí ní Saturday wọ́n á fẹ́ ẹ̀yà ẹ̀ méjì bitọ́ mọ̀tà kọ́ni mi ò rí èkó lè mi tó bá gbé wọn ti ṣe rẹ̀ ẹ̀ l'Abẹ́òkúta sì you cannot mi lè ìjọ mi ti bá lókè yàgbórè yẹn mi ò lè bọ́lẹ̀ nu mọ́tò tó bá bọ́lẹ̀ nu mọ́tò ọ̀lẹ́fà lẹ̀kùn ẹ̀yà because everybody from my own lofa Abẹ́òkúta tàn ṣe lọ́mọ ayọ̀dé láti mọ́ láti everybody ẹlòmíì lè máa sábọ̀ láti ìjà yìí ẹlòmíì lè máa sábọ̀ pé bàbá wà lé kankan kó sì yẹ sí kò sí ṣe kò sí kankan all this our young children la gbọ́dọ̀ máa mobilize let's go into our inner community ká máa lọ campaign kiri so tá a bá lè jẹ́ àwọn tó wà ní community yẹn tí wọ́n ti lè tẹ́wọ́ bá kiri I swear to Almighty God if it's me Thomas court okay o let everybody go on the street to protest kò sí ní láti sọ̀rọ̀ pa ẹ̀ kò sí kan torí rédíò tí wọ́n sì ń sọ rédíò Nàìjíríà ò sọ rédíò àwọn ọ̀pọ̀lọpọ̀ ò sọ online báyìí náà ló pọ̀ jù ọ̀pọ̀lọpọ̀ ò ní dọ́tà ọ̀pọ̀lọpọ̀ ò ní náà ní Nàìjíríà fáwọn ẹ̀ṣẹ́ gbogbo tá à ń sọ ẹ̀jọ̀ ẹ̀jẹ̀ break it down bàtà náà ìtàn hó gbogbo kí náà làwọn àjọ máa mú ṣe lágbára ọlọ́gbà fún wa kò ní rẹ̀ ṣe bọ́ ẹ̀ṣiṣẹ́ adébẹ̀ kò yí sí adébẹ̀ ṣàlágbára ọlọ́ adébẹ̀ ẹ̀ṣẹ̀ gan ṣe ẹ̀yin èèyàn mi nílé mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ yín fún bẹ́ẹ̀ ṣe bá mi dá ṣètò yẹn lálẹ́ yìí ibi ìbàlẹ̀ máa fi àdàgbà ètò náà tì sí ṣùgbọ́n kí n tó máa lọ ẹ gbà mí ní ìyànjú ní ìṣẹ́jú méjì ẹ gbà mí láàyè fún ìṣẹ́jú méjì láti yànnàná ọ̀rọ̀ náà fún yín dáadáa nítorí pé alákọ̀ọ́kọ́ bẹ̀ ni pé kò sí nǹkan tó bá kankan lè ṣe fún wa àwa mọ̀ bí tá à ń lọ àmọ̀ nǹkan tá a gbé dání àmọ̀ bí tá a ti ń bọ̀
àmọ́ bí tá ń lọ àmọ́ nǹkan tá a fẹ́ a kì í ṣe ọmọ kékeré mọ́ nítorí ìdí èyí a ti kọjá ọmọ àgbékọ́rùn roko a ti kọjá ọmọ àgbérọ̀rùn roko a dẹ̀ kì í ṣe ọmọ tó ń fi ẹ̀kọ́ nù mọ́ wọn lè fi nù wá mọ́ àti mọ̀ jẹ fúnra wa nítorí pé àwa mọ̀ jẹ fúnra wa yẹn kàn fi wálẹ̀ Yorùbá dẹ̀ sọ fún wa ó ní ẹnu èèyàn lè wọ́n fi Ìjẹ̀ṣà ló sọ kì í ṣe Yorùbá wọ́n ní ẹnu ara èèyàn lè wọ́n fi kọ́ mẹ́jẹ mi ò jẹ ló ń jẹ bẹ́ẹ̀ lẹ́bàá mọ̀ túmọ̀ mẹ́jẹ mi ò jẹ ló ń jẹ mẹ́jẹ so level tá a wà ní ìsìn ni pé ọba can say whatever they likes Ijoye can do whatever they like politicians can go whatever they like we don't give a damn where we were going is where we're going we cannot be slaves ní ọ̀la lágbára Ọlọ́run the slavery era what our leaders did during the slavery era is history repeating itself that is going to be the title tomorrow tí a máa sọ̀rọ̀ lórí nítorí pé nǹkan tí wọ́n ṣe nígbà ogun nígbà slavery yẹn nǹkan yẹn náà tún padà sí máa ṣe nísìnyí nítorí ìmọ̀tara ẹni nìkan dẹ̀ ni nítorí pé selfish interest tí wọ́n ní ṣùgbọ́n it's too late it's completely too late for that they're not gonna win they're not gonna survive it they're not gonna be in charge we will be in charge of everything we have all hands on deck to finish it right we are running the race we're not gonna get tired we're not gonna get distracted ibi tá ń lọ kọjá gbogbo ibi tán rò yẹn adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àti lọ́wọ́ àwọn kan tó yí wa ká pípé gbogbo nǹkan tá a fẹ́ kó di ṣíṣe ní dáadáa lọ́lọ́run bá wa ṣe díẹ̀díẹ̀ Ọlọ́run á dẹ̀ gbà fún wa tomorrow Monday is the last day for this package that one and that one for £35 Monday is the last day for it it's all red and this black new design of art so if you want it send me £35 on the WhatsApp and that is all I want you to do just £35 on WhatsApp and we will get you all the details that you need to purchase one. In Nigeria, in Oduduwa land, I have a good news for you guys. Everybody that's watching from Nigeria tonight can buy a t-shirt from us at 2,500 naira. Yes, I'm not crazy. It's 2,500. We are not making it in Nigeria. It's made in England. The t-shirts are made in England. How do we do it? We are actually subsidizing it. It's more than that. The t-shirt, the only difference is that all t-shirts in Nigeria are short sleeve because it's too hot. It's too hot. So they're all short sleeve, different colors, so many colors. The t-shirt are 2,500 per t-shirt. They are in Lagos currently. Lagbaralong, Amoboshimade, other states as well. That's number one. Number two, a hat like this. And the number one is 1,500. You know how much we sell this hat here? £15. But we're selling it 1,500 in Oduduwa land. You know why? Because we want people to be able to afford it and we want to use it for a lot of awareness. We are subsidizing the price so that it will be affordable for all the people that want to buy it in Oduduwa land. And we go it better as well. If we buy the t-shirt and the hat together, you know what we're doing? We're doing it at 3,500 instead of 4,000 naira for both. So for 3,500, you get the hat and you get the t-shirt. The hat is the hard one. It's not the soft one. It's the hard hat. It's the quality one. So the good thing about it is that we are using it for awareness. That is why we reduce the price so much. This price is for the people in Oduduwa land. If you want to buy it in England, if you're paying in England and you're buying for people in Nigeria to pick up,
we will charge you more. The reason being that you have money here, or in America you have money. We can't subsidize it for you because kò pay wa bẹ́ẹ̀ yẹn, and subsidize ẹni sọ pé káwọn èèyàn bá lè ra púpọ̀ kó bá lè create a lot of awareness. That is why we're doing it. So if you want the cap and the t-shirt in England, this red long sleeve t-shirt is a light t-shirt, so you can wear it in summer as well in England or in America or in Europe or in any part of the world, in Canada. But don't buy this light t-shirt now and think you're gonna wear it in Canada now. It's too cold for that. You need a sweatshirt in Canada. I really love you all. I thank you for being my partner tonight. I thank you for staying with me. I thank you for being there. Please, how to get and wait to pay. Okay, send me a message by WhatsApp. Send me a message to my WhatsApp. The WhatsApp number is +44 734 123 4560. I'm sure you have that number already. Anybody that doesn't have that number, we need to do something about them. That number has been flying around for too long. Good job, sir. The association is God driven. Yes, it's God driven. Definitely God driven. And the reason it's God driven is because there are so many people working on it that are God sent. +44 734 123 4560. Thank you for trying the number. I know you're trying the number. Okay, that's t-shirt. So, okay, so if you want t-shirt, that is the number for t-shirt. So, if you want t-shirt, just send me, don't write story, just type 35 pounds, 35 and the pound sign, and I will send you all the information you need to get yours. It is very straightforward, and we post. Plus postage, you pay postage separately depending on where you are in the world. That is what determines how much you're going to pay for postage. You are in New Zealand, yes, we can send it to New Zealand. Uncle, I've sent you the number for the Nigerian t-shirt. The uncle in Nigeria, I've sent you the number for the Nigerian t-shirt, so it's easy for you to pick it up from there. You're based in Lagos. Yes, the t-shirt are in Lagos. Please, number of the person in charge of Nigeria. Please send me the number. Just send me a message to that number and say t-shirt Nigeria, and I will send you the details of how to pick it up from Nigeria. The Nigerian number. Okay, if you are in Nigeria, just send Nigeria to me, or Oduduwa or Lagos. Send a text. Just write. Don't write story. Just write Lagos, and then we will take it from there. If you are in Ibadan, we can work with you so that people can pick it up from you as well. I'm surprised only 92 people like my show tonight. If you have not liked the show, please do so. As a matter of urgency, before I close it now, appreciate me if you think I'm doing a good job. If you think I'm not doing a good job, then you don't have to like it. But if you think I'm doing a good job, please let the like flows. Let it flow, let it flies, and let's see how it goes from there. Edward Babalola, how are you, sir? Thank you for saying that. I really thank you as well for staying this late to watch my ranting. I call it ranting as well. So I want to thank everybody who has been part of me tonight. Until tomorrow that I come your way again, I remain loyal, a loyal servant to all of you, yours truly, and I really love you all, and God bless you, and God bless Oduduwa land, and God bless Yoruba land. We will make Yoruba land great. Temilade, you are just coming. I haven't seen you all day. I'm just seeing you for the first time. Sagacity. Did you go away and come back, or you've been here? You've been here all this time? Wow. God bless you, my brother. I really love you guys. I really appreciate you all, because without you, we can't be here.
You are here. I'm here because you are here. If I'm doing this and there's only 2 people watching, believe me sincerely, I will have packed it in all along the line. I will have packed it in because I don't have time for doing the show and people are not watching. It means what I'm doing is not interesting anybody. So if it doesn't interest anybody, so what's the point in doing it? I won't do it. I'm not one of those people that force my way to do things. Guys, I want to thank you all. I want to appreciate you again and again and again and again and again. I cannot stop appreciating you because you are just too fantastic. God bless you all and good night. See you tomorrow. Ladies and gentlemen, the national anthem of the newly formed Ududuwa Nation. Heritage TV. La, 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 la. Heritage TV. Everybody in London, have you heard that Heritage Television has come up with something new? All your functions and celebrations can now be multi-camera live stream that was only reserved for the rich and famous. Having a function in London can be viewed clean and clear immediately from any part of the world. Trust Heritage TV to give you a better reach. Heritage Television also does photography that will make you the envy of all your friends and family. Heritage Television is the best. All your functions like birthdays, funerals, weddings, church anniversaries or harvest. Heritage Television is the master. We are in the heart of London with an ultra-modern equipped studio.
You can call us on 020-800-46100 or email us info@heritagetv.co.uk or mobile 0734 1234 560. Heritage Television will do you proud.